ẹ jẹ́ ká gbé orin yín sí. Àbí o. Ìjọjọ́ àánú rẹ̀ ló títí. Mo ń bọ̀ wá jáde o, mo ń fà láti. Dr. Moses Abiodun Ojo ìwọ ló lò ní o. Adé orí Esther ọmọ wù mí. Òní ọjọ́ ìkarùndínlọ́gbọ̀n oṣù kejìlá ọdún ní ṣàyájọ́ ọjọ́ tó délé ayé. Ọjọ́ ọpẹ́ rẹ ló níjà o olóríire. Ọ̀rọ̀ bí ọpẹ́ kò máa ní kásẹ̀ lọ́dẹ̀ rẹ láṣà dání wáyé. Lọ́dẹ̀ gbogbo àṣẹ. Ní mo gbọ́ bí mo ti ń wí o. Dákun mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ìyálájé Global àti Dr. Mike Ọlá àwọn ni wọ́n rán mi wá bí. Wọ́n ní kí n wá kí olóríire, aláyére, ẹni iyì ẹni ẹ̀yẹ. Bàbá ẹgbẹ́ Ìyálájé Global Talk Show. Wọ́n ní gbogbo ènìyàn ló mọ̀ ọ́ lólóríire. Wọ́n ní bó ti dára nílé ló tún wù yìí láwùjọ. Aṣọ ìrẹ́ ọmọ nípa ìyá aláṣà dání wáyé. Àmì o. Fífẹ́ gbéra kankan o. Bàbá Olúmídé, bàbá Tọ́pẹ́, bàbá Àdúrà, mo fẹ́rẹ̀ lé bàbá tó bí ọlọ́mọ. Owó kì í yọ bí ológun kẹ́kẹ́, má kì í yọ bí ọlọ́gbọ̀n Àbàjá. Àwọn ọmọ pé bímọ̀lẹ́ àwọn bàbá rẹ̀. Ìbájọ níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ó ti yá kí n bá ọ délé. Ìbájọ lóró ọmọ alágogo dẹ́mẹ́rún. Gbọ̀ngàn ó ní ìran bàbá yìí fi jó ṣẹ̀ṣẹ̀ kúrúdú olóye. Owó jàjàjà kókó ìbájọ lóró rí o. Ọmọ kúrúmù ọmọ gbẹdẹmù. Ọmọ kúkú fọ́nkẹ́rù gbólójò. Ọmọ ìlú mẹ́ta òfin. Ọmọ iléèwé àjíbọ̀. Àbẹ̀rẹ̀ bọ̀. Ọmọ onífìn àbúrẹ́ mọ́ bá owó rẹ̀ mọ́. Ìbájọ kì í jẹ́ kan yangan rárá o. Ìran ìbájọ kì í jọ̀ka bàbà. Bíyan bá lè fi èkùrọ́. Ẹkùn fọ́mọ ìbájọ lóró jẹ́. Ọmọ ìbò ìbígbà bí. Ìbò àwọn táwọn yan. Ọ̀dẹ̀dẹ̀ àwọn ògbólójó méjì. Ọmọ ìjẹ́
àtẹ̀jíjọ́ kèrú rẹ̀ má bàa pọ̀ sílẹ̀ bébí ni wọ́n kò kíkẹ́ ọmọ wa mo kún mẹ́ta èdè mo délé ọwá ló rọrùn adé tí ń bẹ lórí rẹ̀ funfun ni ẹ̀wù tí ń bẹ lọ́rùn rẹ̀ funfun ni bàtà tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ funfun ni ṣe bẹ́yìn lọ́mọ aládé ṣẹ́ṣẹ́ fún ẹ̀yin lọ́mọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka o ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ àbọ̀ ọmọ gbáyìn lọ́mọ oníṣẹ́ ikọ̀ mo dúró títí ọwọ́ mi ò tó ṣí mo bẹ̀rẹ̀ títí ọwọ́ mi ò tó ṣí àfìgbà tí mo jù búlẹ̀ yẹ́gẹ́ o oníṣẹ́ wọ́n sí mi lẹ́nu. Ó ga ẹ káàbọ̀ bàbá Kẹ́hìndé Òsénì Suleiman. kí n sá ẹ káàbọ̀. Bàbá ẹgbẹ́ mò ń bọ̀ wá kí yín o ẹ kálẹ́ dádì ẹ kálẹ́ sà mo wà lórí ìkúnlẹ̀ o ẹ káàbọ̀ sí ẹ ṣé gidi gan ni sà ẹ kú dìde sà ẹ ṣé gidi gan ni ẹ jọ̀wọ́ ẹ ṣíwájú wa nínú àdúrà sà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà yìí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí tí ó ṣeun torí tó dára sí wa a gbé ga torí tó fún wa lórí ọ̀fẹ́ yìí láṣálẹ́ yìí a bẹ̀bẹ̀ pé kó ṣíwájú wa kó kẹ́yìn wa pẹ̀lú. Àmín. Gbogbo àwọn èèyàn wa pátápátá gbogbo àwọn tó nífẹ̀ẹ́ sí ètò yìí gbogbo àwọn tó ń bá wa pín tó ń bá wa ń ṣe ẹ̀ gbogbo bí tó bá ti ń wojú Ọlọ́run tí Ọlọ́run kó mọ́ṣáláì jọ kó dá wọn lóhùn sí ti rere. Àmín. Aláya ọmọ yìí o. Àmín. Ètò àṣẹlẹ̀ ni kó má jẹ́ àṣemọ́. Àmín o. Ká má ṣe ṣìwà o ká má ṣe ṣìsọ. Àmín. Kọ́lọ́run lè máa kó tì wá lẹ́yìn kó pẹ̀lú wa pẹ̀lú. Àmín. Ní orúkọ Jésù la gbàdúrà. Àmín. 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 Àmín ní orúkọ Jésù. Ẹ ṣé gidi gan ni akíwa pé a kú dédé àsìkò yìí a kú bí ojú ọjọ́ ṣe rí a kú ọjọ́ Ajé ti èní àgbàládùúrà pé Ajé á fi ilé gbogbo wa ṣe ibùgbé. Àṣẹ. Orúkọ tèmi kò yí padà tẹ́ bá ń gbọ́ Fúnkẹ́ Ìyálájé Fúnkẹ́ Ìyálájé Yorùbá talk show Ìyálájé Global Talk Show ní orí YouTube wa Ìyálájé Global Talk Show tẹ́ ẹ bá ti subscribe ẹ jọ̀ọ́ ẹ lọ bá wa subscribe níbẹ̀ àwa máa ń kọ́ ẹ̀kọ́ níbí báyìí a máa ń lara wa lóye nǹkan tá a gbé dání nìyẹn tẹ́ bá kúrò lọ́dọ̀ Ìyálájé Global Talk Show ní orí YouTube ẹ bá mi yà lọ sí ọ̀dọ̀ Ọ̀rọ̀ Lẹ́yẹ ń Gbọ́ TV ẹ lọ bá mi subscribe níbẹ̀ bákan náà ọ̀gá mi ni bẹ́ẹ̀ ṣe ń ṣe léyìí lágbára lọ́wọ́ Ọlọ́run àtẹ̀yìn àtèmi a máa fi ọwọ́ náà ṣòro tó dára láyé wa ni ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀ sí ní kí yín ní ìkọ̀kan bàbá wa Kẹ́hìndé Òsénì Suleiman bàbá ẹ ń ṣiṣẹ́ gidi gan ni o ẹ kú iṣẹ́ ẹ ṣeun gan ni òrìṣà bèjì àgbè yìí o lágbára Ọlọ́run ẹ káàbọ̀ ẹ ṣe gan ni lọ́pọ̀lọpọ̀ àdúpẹ́ sà mọ́mí Fúnmilọ́lá Bello 572 ìkàlẹ̀ mọ́mí ẹ ṣe gidi gan ni o ẹ bá wa kí bẹ́ẹ̀ sí ọmọ wa Ẹlà Ẹniọlá Ọlájùmọ̀kẹ́ ọmọ alálùbáríkà ẹ ṣe gan àti grandpa àti gbogbo ilé wa lápapọ̀ àdúpẹ́ mọ́mí Rẹ̀mí Ọ̀ṣùgbòyè ẹ káalẹ́ ẹ ṣe gidi gan ni mọ́mí o ẹ bá wa kí dáàdì Olúwatósìn Babátúndé àti ìyàwó wa àjọṣe wa kò ní bàjẹ́ o ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ mo wá yàbàrà mo lọ sí ọ̀dọ̀ bàbá ẹgbẹ́ ẹ̀gbọ́n mi mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ yín Dr. Abiodun Òjó ẹ káalẹ́ dáàdì. Ẹ káàbọ̀ máa ẹ ṣeun Ìyálájé ẹ kú àpọ́nlé. Ẹ ṣe gidigidi wọn ní sà ẹ kú dìde ẹ kú kó lè dára ẹ kú àdúrótì ojú òní tì yín láéláé lágbára lọ́wọ́ Ọlọ́run Ọlọ́run tó láyé tó lọ́run ó máa bá mi ṣe àdúrótì yín ó máa bá mi dúró tilé àti ọ̀nà yín ó máa ṣe gbogbo ohun tí ń ṣe tìyín náà ní àṣepé ẹ má jèrè gbogbo àwọn ọmọ yín o láṣẹ Èdùmàrè gbogbo dáadáa tẹ̀ ń ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ túbọ̀ máa lọ sókè ní ẹ ní jábọ̀ o ẹ ní taṣọ àgbàmọ́lẹ̀ láṣẹ Èdùmàrè ọmọ aráyé wọn ò ní ta ipò sí àlá yín o ìbá mi kí àwọn ará lẹ́sà ká tó tẹ̀síwájú ẹ jọ̀ọ́ ẹ fún mi ní ìṣẹ́jú kan pérébé àkí Dr. Ọlábánjí náà Ọlágúnjú ẹ̀kúṣẹ́ ojú òní tì yín láéláé bàbá ẹgbẹ́ ẹ kí àwọn ará lẹ́sà ẹ ṣe gan sa. ẹ ṣe adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí fún oore ọ̀fẹ́ tó fi fún wa lónìí a kú oṣù tuntun oṣù àlàáfíà oṣù ìgbéga oṣù tá ti ń retí ní Ọlọ́run á ṣe fún gbogbo wa o
Àmín o. Olúwa kó ṣíwájú wa nínú rẹ̀, kó pẹ̀lú wa nínú rẹ̀, kó ràn wá lọ́wọ́ nínú rẹ̀, kó dáàbò bò wá nínú ẹ̀ pẹ̀lú. Àmín. Kó sì fún gbogbo àìní gbogbo wa pátápátá, gbogbo ibi tá bá ti ń wojú rẹ̀ fún nǹkan tàbí ohun mìíràn, ọ̀run ó dá wa lóhùn nínú oṣù yìí. Àmín. Àwa ní rí ń gbé sọnù nínú ẹ̀ bí ó ṣe bí ọmọ. Àmín. Àníkún ní ìpèrègùn mọ́ ní tiẹ̀. Lágbára Ọlọ́run ní rere ohun gbogbo láwọn ní lánìkún o. Àmín. Àkí gbogbo wa, ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Àmín. Àgbàdúrà gbogbo yín, ẹ̀yin náà ò ní dáṣáyé. Àmín o. Ẹ bá wa máa pín, ẹ bá wa share, kẹ bá wa subscribe. Ọlọ́run á dúró tì yín. Yálàjẹ́ mú kí yín ẹ kú fẹ́. Ẹ káàbọ̀ sá, ẹ ṣé gan sá. Kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Àmín. Àmín. Ọ̀rọ̀ ọ̀tún lọ́jọ́ máa ń yọ, lọ́tún lẹ́mọ̀ yọ o. Àmín. Àmín. Láì sí yín, Olúwa á máa tún agbára yín ṣe ni. Àmín. Àmín. Mo kí Dr. Ọlábánjí. We love you very much, we respect you. So tẹ́ bá ń gbọ́ wa tá ń pè yín, a pè yín ìpè ayọ̀ ni, ìpè àlàáfíà. Kẹ́lẹ́ máa kó pẹ́lú ẹ̀yin náà, ẹ ṣeun, ẹ kú àdúrótì, ẹ kú fẹ́. Ẹ bá wa kí madam àti gbogbo àwọn àbúrò. Ella, shout out to you. Thank you so much. Everybody welcome on board. Ẹ ṣé de gan ni sá. Lẹ́ẹ̀kan sí a máa rí, ẹ máa pẹ́ fún wa lágbára Èdùmàrè. Àlàáfíà ara, àjíǹde ara máa jẹ́ ti yín ní gbogbo ìgbà o, láṣẹ Ọlọ́run. Bàbá Waris Jinado, ẹ kú ọjọ́ láíláí o, ẹ tún ti gbórí wọlé, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. So a máa tẹ̀sí. Okay sir, ẹ ṣeun sir. A máa bẹ̀rẹ̀ ètò báyìí sir. Ètò ẹ mọ̀ pé oríṣiríṣi ibi lẹ máa yà sí. Ìdí nìyẹn tí mo ṣe kúkú fi àkọlé yan fílẹ̀ pé ókè o, láti fún yín ní àǹfààní láti yà lọ sí gbogbo ibi tá a bá ní láti gbé. Ó dà bẹ́ẹ̀, nǹkan tó dá náà ni because mo ṣe bẹ́ẹ̀ mi náà ṣe like ẹ nìyẹn fún lẹ́ni o, at least for today I like it like that because a man I like to follow my line of thought and tí máa sọ àwọn ọ̀gàn tẹ́lẹ̀ máa ń fẹ́ try as much as possible tí public events or worldwide events tí o bá sí nǹkan tó overtake nǹkan tó mo ti ń sọ tẹ́lẹ̀ I like to follow it up. Ló fi jẹ́ pé ibi tí màá ti bẹ̀rẹ̀ nírọ̀lẹ́ yìí ò ní. Ṣé wọn pé látìgbà tí a ti bọ́ olóyè yọ̀ àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣeun, Ọlọ́run bá kó yọ. Mo expect instead àwọn tó wá ń jàjà tí ò make sense nílẹ̀ tó ń pariwo àwọn kan ló ti kó Yorùbá nation, àwọn kan pé rọ ni àwọn Yorùbá world media kọ̀ọ̀kan láwọn tó pé orúkọ ẹ̀ náà fi ń ṣe àgúnmọ̀wò ṣe get tó ń pariwo káàkiri pé irọ́ ni kò kúrò Yorùbá nation, kí làwọn èèyàn ń pariwo, kí ni wọ́n ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ náà dáadáa. Ó kúrò Yorùbá nation, kò kúrò Yorùbá nation. That's not the point. This Yoruba world media people, these are the so-called people who are the media, who are supposed, I want to expose one thing. Can we pay attention to that? Okay, with the situation that happened, with the fortunate event that has happened for Chief Sunday Igboho, yes, it's good to celebrate with him and all that. Ṣé kò yẹ kí àwọn world media yẹn, if they are truly independent and if they are for the Yoruba movement, as they always claim, are they not supposed to call Baba Akitoye to a live show to update the Yoruba people as to where we're going? Yalaji, you understand the question? Because it is the work of the media. Not all of us we're all not stupid and dumb. The media, if that's what they call them, if this is what when I was in the movement, the media to me, every man saw where is the weapon is the only strong weapon we had. Now, if and I more back one more power the media hold, not only in this type of movement, even internationally. America to gbógun ti àwọn kan.
wọ́n kọ́kọ́ lo BBC, wọ́n lo CNN, wọ́n ti kọ́kọ́ mọ ba country yẹn jẹ́, wọ́n ti mọ sọ oríṣiríṣi nǹkan tó, because this is how they prepare the mind of the population, of the citizens, to accept the aggression they are about to bring forth. The same thing, if they want to clear something up, tó máa fẹ́ justify and tó máa fẹ́ ṣe good public relation, tó máa fẹ́ publicize around, it is the media. So what my situation is, instead of them, this media now arguing among irrelevance. Tó máa tẹ̀ ṣe ṣó pé ókè o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, Ọlọ́run ti bá wa fún Chief Sunday Igboho ní freedom ó ti ṣe, tó bá ṣe ṣó yẹn, that's separate. But why are they going back and saying to be defending what's not defensible? Instead of saying, okay, we are Yoruba media now, and since tí olóyè ti sí tí ó ṣe Yorùbá Nation mọ́ yìí, ṣé kò yẹ ká lọ béèrè lọ́wọ́ bàbá Akíntóyè pé bàbá ẹ̀yin lẹ máa ń pè wá sí tẹ́ bá ti ní nǹkan tẹ́ fẹ́ bọ́mọ Yorùbá sọ kóòtù òjìrè, you know, so why can't they call and say he needs to have even mi ò fẹ́ sọ̀rọ̀ YSM kọ́ mọ̀ pé YSM ti kú already ṣe mọ̀ kó máa ń sọ, YSM is irrelevant, and there are a bunch of people that might say the remnants of whatever is there are ignorant, you know, and I don't want to appear insultive. I just lack the language or the correct descriptive word. That's to describe one. You understand? Because if the YSDM is functioning and alive, it is a moment where there should be an update for the Yoruba citizens, where they will call a general, whether you belong to EGBE or no EGBE. Invitation to control as the public for all people to join in. There should be a meeting where the national chairman of the Yoruba Nation movement should address the Yoruba people on the status of the movement. It's been a whole week now. No such announcement. No such press. There's no press release. There's no publication. There's no news release. And it cannot just be within EGBE. It has to be a general thing, because because actively involved in all these movements all across the globe, maybe 2,000. They cannot be representing millions and millions of Yoruba people, Abi. So it is important that even though that's the movement that was the arrowhead of the Yoruba self-determination movement. Okay, Daddy. They should rely. Yeah. Okay, if that's the case, we are expecting it. I'll say, okay, then maybe I will stop at this point and wait until after he has said something. But I'm just thinking, because of the sensitivity of that nature, of the magnitude, this is a seismic change. Movement. So why would they not come out and address the people? It shouldn't be something that they wait on. Emergency meetings, and that's the work of this general secretary, to call emergency meetings and say, this is what's going on. You know, this is what the executive is about. They should have called an emergency meeting, discuss it, and then immediately inform the Yoruba people. But if they have taken their time, okay, but yeah, you understand? Let us give them another week and let us see whether they will come out and address the Yoruba people. Yes. Ẹ ṣeun gan ni tẹ́ fún wa ní tẹ́ là wá lóye, ẹ jẹ́ ká mọ̀ pé okay, bàbá wọn máa tó jáde sí nǹkan tí wọ́n ń sọ yan. Okay, àmúdúró, ẹ ṣé gidi gan ni. A fi àsìkò yìí kí bàbá, bí ẹ ṣe sọ, ó ṣeé ṣe pé ṣe mọ̀ àgbà ni wọ́n, bóyá wọ́n ní àwọn nǹkan kan tí wọ́n ń kó jọ láti pé. Yeah, but I mean, you should have at least that's the purpose of delegating the deputy national leaders
whether the one for the diaspora or the one for the homeland, to appropriately represent. But this is what Baba tell me to. I understand. That's the function of the deputy national leaders. But I mean, I'm not here to educate people, but I'm just saying, but I can't from any time to maybe he's trying to work a few things or get some things checked out. Ẹ ṣeun gan ni, mo mọ̀ pé àwọn náà máa tẹ̀lé, wọ́n máa pe àwọn ọmọ Yorùbá nílé lóko sí àkíyèsí, wọ́n máa jáde láti wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí gbogbo àgbáyé káàkiri tí wọ́n bá CSI yọ, kí ni ìgbésẹ̀ wo lọ́n báyìí. So àwa náà máa wò bó ṣe lọ, so bó ṣe wà. Ẹ ṣé gan sà. Ok, bàbá yẹn ni wọ́n ń pè wọlé. Ẹ kálẹ́ bàbá wa, ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ ma, ẹ kálẹ́ ma, ẹ kú tó ma. Ẹ ṣeun gan ni sà, ẹ pẹ̀lẹ́ sà. Àwọn dájú kọ́ àtàwọn ọmọ. Àdúpẹ́ sà. Àgọ́ ọlọ́mọ bá gbogbo wa gbé wọn. Àmín. Ẹ rà mà. Ẹ ṣé gan sà. Mo kí bàbá wa Abíọ́dún Òjó, mo kí wọn sá o. Ẹ kálẹ́ sà. Ẹ ṣé sà. Ẹ ṣé, thank you. Ẹ rà sà, dájú. Ẹ rà sà, àgọ́ ọlọ́mọ bá gbé. Ẹbí tara yín lágbára Ọlọ́run. Àmín. Àti gbogbo àwa ojúlówó ọmọ ọkọ ìran Yorùbá. Àbọ̀ ọlọ́mọ bá ọkọ wa gbé. Àmín. Gbogbo nǹkan tó ń dá wa láàmú ní orí ilẹ̀ wa, Ọlọ́run bọ̀ nìkan lọ́jọ́ òní, á láwà kú bẹ́ẹ̀ láìpẹ́ láì jìnnà yìí. Àṣẹ. Torí gbogbo wa náà la mọ̀ pé àwọn tá a fi ń ṣàdarí, àwọn tí ń ṣàdarí lé wa nílẹ̀ Yorùbá tí wọ́n já wọn ràn wa, àwọn gangan nìṣòro tí a ní, àwọn gangan ní ń gbàbọ̀dé fún wa. Torí tó bá ṣe wípé bí àwa nínú àwa ìran Yorùbá ta ní 80 million níwá bí 80 million plus, táwa bí 70 tó ṣe pé bí àwa 70 la sọ wípé a fẹ́ Nàìjíríà mọ́, táwọn 20 sọ wípé dandan a gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ ni, so àbí àwọn 10 tí ẹni dandan a gbọ́dọ̀ wà ní a gbọ́dọ̀ wà papọ̀ níbẹ̀ ni. So ìyẹn ti fi dájú pé lóòótọ́ kò sí nǹkan tí ń jẹ́ wà Nàìjíríà, tó sì dá gbogbo wa lójú pé ní tìtorí títara wọn iná làwọn sáfì fẹ́ mọ jẹ́ wà Nàìjíríà yẹn lọ. So wọ́n sì tún fi ń ṣe ìbùkún fún àwọn òyìnbó aláwọ̀ funfun jàjà àwọn bìrìtìkó yẹn. So nítorí wípé láì sáwà kò sí àwọn láyéláyé. Ètò wa yẹ kí wọ́n máa rò, àwọn jẹ́ ń ṣàdarí lé wa lérí, ètò yẹ kí wọ́n máa rò ní wípé ìjẹ́ ní ìgbésí ayé tí àwa ń gbé ọ̀dọ̀ wa ṣé náà ni àwọn òyìnbó aláwọ̀ funfun yìí àbá bìrìtìkó, ṣé gbèsè ayé yẹn làwọn bìrìtìkó ń gbé ní ọ̀dọ̀ títí wọn. Rárá o. So àwọn gbégbèsè ayé ìrọ̀rùn títí wọn, gbogbo nǹkan, gbogbo àwọn òyìnbó aláwọ̀ funfun pátápátá ìgbésí ayé ìrọ̀rùn làwọn gbé tiwọn. Kí ló wá dé, kí ló wá fa títí wa, àwa tó ṣe wípé Ọlọ́run kò sí tọ́lọ́run tí ò dogo wa tán, nǹkan títí wa iná làwọn fi ń ṣe ìmẹ́ ní ọ̀dọ̀ wọn. Láwọn òyìnbó aláwọ̀ funfun nǹkan ọ̀rọ̀ títí wa làwọn fi ń mí lọ́dọ̀ títí wọn. Kí ló wá dé, kí ló wá jẹ́ wípé àwa tá a wá ní tá a fi ń mí gangan àwa la wà á rí nǹkan yẹn lò, táwọn wa lè mí dáadáa. Àwọn tí èsà àwọn ni wọ́n ní, àwọn ní tó wà lé, àwọn ní tó wà ní tó ń mí ju àwa lọ. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Gbogbo ẹ dákun bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ má bínú, ẹ jẹ́ kí gbogbo wa ọ̀nà tí gbogbo wa bá lè gbà láti fi ọwọ́ sowọ́pọ̀ tẹnu wọ́n kò, ẹ dákun ẹ jọ̀ọ́ gbogbo kíní yẹn iná ní ká ẹ jẹ́ kí gbogbo wa ká tètè mọ bá ti sànà rẹ̀ ní kíákíá báyìí. Nítorí wípé ibi tí nǹkan lọ ní àgbáyé báyìí tí a bá ṣọ́ra, àwọn òyìnbó aláwọ̀ funfun yìí gan gbọ́n bìrìtìkó yẹn wọ́n wà lára àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí Fúlàní ọgbà ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́. Torí wọn ò gbégbèsè gidi, ìgbésẹ̀ tí wọ́n ń gbé yẹn èmi ò rò pé ọ̀nà àbáyọ gidi kankan lè wà bẹ́ẹ̀. Gbogbo táwọn ẹ wo bẹ́ẹ̀ ṣe ni wọ́n ń pa àwọn
agbésùmọ̀mí yẹn tó ẹ wo jẹ́ tó ń dẹ́wò sí i torí kíní yẹn kan sáà ń yà mí lẹ́nu ní wípé tó bá ti wípé lóòótọ́ iná ni wọ́n bá ń dùn pẹ̀lú àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n bá ń dùn pẹ̀lú wọn sọ yẹ kí kíní yẹn tó máa lé sí i àti wípé ṣé bí wọ́n mọ àwọn tí wọ́n sponsor àwọn ará bíbà yìí ṣé bí wọ́n ti rí àrídájú wọn òkè kí ló wá dé tí wọ́n fi fọwọ́ òfin gbé wọn. ó yẹ kí wọ́n lè fọwọ́ òfin gbé wọn náà. wọ́n sá mọ̀ wọ́n tó bá ṣe pé lóòótọ́ iná ni wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún wa ní ìlú tí wọ́n pè ní Nàìjíríà yẹn. ó yẹ kí wọ́n lè gbé ìgbésẹ̀ tó nípa lé lérí àti wípé kí ló tó wá fà á débi wípé àwọn tá à ń pè ní adarí wa nílẹ̀ Yorùbá wọn ṣèbáwọn ọ̀dọ́ àwọn ọmọ bíbí ilẹ̀ Yorùbá yẹn gẹ̀ẹ́sì bí wọ́n jáde jẹ́nitọ̀ ó dáná ẹ̀ tú wa sílẹ̀ kí ló fà á tí wọ́n fìrí wa láti dúpẹ́ láwọn ará bíbá yìí àwọn aráàlú àwọn ni wọ́n mọ ibi tí jàmbá ti ń ṣẹlẹ̀ nílùú àwọn aráàlú àwọn ni wọ́n mọ ibi tí wàhálà ti ń wọ inú ìlú wọn. ìlú tí ẹ bá fẹ́ kílẹ̀ Yorùbá kó nílò kí gbogbo nǹkan dáadáa yìí kó parẹ́ nílẹ̀ Yorùbá gbogbo nǹkan dáadáa yìí wọ́n lẹ́tọ̀ọ́ àwọn adarí wa wọ́n ní ẹ̀tọ́ láti àwọn tí ń rẹ́dì láti jà fún ilẹ̀ bàbá wọn wọ́n lẹ́tọ̀ọ́ láti fi ọwọ́ bọ̀wé fún wọn pé ọ̀yá àfọyín nígbà ẹ̀ apàṣẹ fún yín gbogbo ibi táwọn ará bíbá yìí bá wà ẹ máa flush wọn jáde. nígbà tá a bá ti rí bí oṣù kan bàbá mi màmá mi ọlọ́ọ̀ bá ń gbọ́ ẹ mẹ́jẹ̀ ká parọ́ tẹra wa jẹ kò síbi táwọn alágbára ò sí nílẹ̀ Yorùbá o tí gbogbo wa mọ̀ but ìgbà tẹ́ bá jáde ṣèbáwọn àwọn tá à ń pè ládarí wà lẹ̀ Yorùbá yìí náà àwọn náà ni wọ́n tún káwọn àmì jáde ó pé kí wọ́n lọ́ mọ́ kó wọn tún kí wọ́n lọ́ mọ́ dojú ìdàgbọ́ wọn. àwọn àmì tí ẹ lè ràn sáwọn agbésùmọ̀mí àwọn Fúlàní agbésùmọ̀mí ẹ lè ràn wọ́n sí wọn ìdojújà tí wọn lè dojújà kọ àwọn agbésùmọ̀mí wọ́n wá lọ́ mọ́ dojújà kọ ìdojújà yẹn wọ́n lọ́ mọ́ dákọ̀ àwọn ọmọ bíbí inú ìlú tẹ́lẹ̀ tó ṣe pé wọ́n fẹ́ dáàbò bo ìlú wọn. agbára àwọn àmì ọ̀gá àwọn agbésùmọ̀mí dáadáa o ṣùgbọ́n kí wọ́n bá kó àwọn ọlọ́dẹ títí wá ní àwọn alágbára wa nílẹ̀ Yorùbá pápápá làwọn máa rí wọn wọ́n jáde títí wọn. wọ́n wá mọ ní wọ́n pa sọ́jà mélòó kan bíbẹ̀ lónìí wọ́n pa ọlọ́pàá kan wọ́n ṣe kìnì kan tí ó sì rí bẹ́ẹ̀ tí ẹ bá fún àwọn alágbára wa nílẹ̀ Yorùbá tí ẹ bá fún wọn láṣẹ wípé wọ́n yá ẹ lọ kó gbogbo wọn jáde. ìyẹn ti fi hàn dájúdájú pé àwọn tá à ń pè ládarí wa yìí gangan àwọn gangan ni wọ́n ń ṣe wá kí ẹ bá ṣàwọn ní ẹ ṣe wá ni kí wọ́n fún wa kí wọ́n pàṣẹ náà ó pé dáná gbogbo Fúlàní yìí àfẹ́rí wọn mọ́ ìlú tó bá nílọsíwájú báwo ni àwọn kò ṣe máa fi ẹranko tí wọ́n máa fi jẹ nǹkan tí ọmọ ènìyàn ń jẹ ẹ dákun bóònìyàn ṣe ní máa wọnú ìlú bóònì fàṣẹyìn ṣe ní máa dé bá lù nígbà tí ọba sóúnjẹ àwọn nǹkan tí èèyàn ẹ̀fẹ́ ti pé yóò máa ṣẹlẹ̀ nílùú ní ọmọ ṣẹlẹ̀ tí ọba táwọn èèyàn bá lóúnjẹ jẹ oúnjẹ lásẹ̀ gan nílùú òyìnbó yìí oúnjẹ lásẹ̀ gan ó ti tó ṣe wípé téèyàn bá oúnjẹ jẹ àbùṣe ti bùṣe nílùú òyìnbó. àwọn òyìnbó ilé owó lọ títí tiwọn táwọn bá ti ń jẹun kò sí pọ́blẹ́mù fáwọn ọmọ wọn ilé owó lọ títí tiwọn orílẹ̀-èdè tí ọba ti sóúnjẹ táwọn aráàlú ọba ti máa róúnjẹ jẹ wàhálà ìjàmbá tí ọ̀yẹ́kọ́ máa ṣẹlẹ̀ ní ọmọ ṣẹlẹ̀ ọlọ́ọ̀bá ń gbọ́ àjálù tí ọ̀yẹ́kọ́ máa ṣẹlẹ̀ ní ọmọ ṣẹlẹ̀ ẹ kàn wá fi ipò agbára ẹ kàn wá fi gba gbogbo ẹ̀jẹ̀ tán ẹ wá ti ẹ̀sìn ẹ wá ti bọ̀ ní òṣèlú ẹ dá gbogbo ní orílẹ̀-èdè báyẹn òṣèlú ní ìlọsíwájú
kí ló kàn ẹ̀sìn kan pé ìṣèjọba ìlú ẹ̀sìn wa máa gbé ẹ̀sìn bọ́nú ìṣèjọba torí ẹ̀sìn ni a fi ń ṣe ìṣèjọba Nàìjíríà iná ni gba ìlú yẹn jẹ́ lọ́ba yẹn kò tẹ́ lè dá mọ́ àfi tá a bá tẹ̀ra wá jẹ lókù kò sí bí akẹ́ tí Nàìjíríà lọ mọ́ ẹni tó bá ní Nàìjíríà ó sì gba ọlọ́ọ̀bá gbọ́ owó tẹ tẹ̀ra rẹ̀ jẹ ni owó tẹ ajẹ́wó pé ọ̀tá Nàìjíríà ni ọ̀tá ìran Yorùbá ni ẹ bá sì ní Nàìjíríà ó sì dá pé ẹja dúró pé bàbá ò ṣe dáadáa ní ẹlẹ́ẹ̀kejì ọlọ́ọ̀bá gbọ́ kì í ṣe pé bàbá ò ní àníyàn àti ṣe dáadáa ṣùgbọ́n àwọn tí wọ́n jọ dè wá papọ̀ yìí àwọn wọn lè jẹ́ kí ìlú yẹn wọn lè jẹ́ kí nǹkan gidi kankan wọ ìlú yẹn láyéláyé ṣèbọ̀dọ̀ wọn làwọn agbésùmọ̀mí ní ìgbà wọlé tí ẹ bá sọ pé agbésùmọ̀mí ṣèbátọ̀dọ̀ wọn ni. bàbá ẹjọ ẹ bá mi torí ìjọba àsìkò torí tẹ bá wò bàbá wa wọ́n wà níbi iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ so torí ìjọba àsìkò. ẹ jẹ́ kó take time o but tọ́ máa sọ̀rọ̀ lọ sí lórí topic is okay. bàbá wa okay express ara yín àyè wà fún mi lẹ́nu dáadáa. okay. bàbá wa Professor Banji Akíntóyè ni wípé wọ́n máa jáde láìpẹ́ yìí wọ́n máa jáde síta láti sọ̀rọ̀ láìpẹ́ yìí torí àwọn èèyàn gan ti ń sọ̀rọ̀ lé lérí wípé wọ́n máa jáde kẹ́ ẹ tó sọ gan iná ni èmi àtẹnìkan náà sọ̀rọ̀ léjíkè sọ̀rọ̀ yẹn ní last week níbà yìí wípé bàbá máa jáde láti sọ̀rọ̀ ní last week lọ́sẹ̀ tó lọ yìí èmi àtẹnìkan náà sì sọ̀rọ̀ tí mo pe onítẹ̀jẹ́ ní wọ́n ní bàbá máa jáde láti sọ̀rọ̀ wípé torí wípé jí Sunday Igboho wọ́n tẹ̀sẹ̀ dé láti ibi tí wọ́n ti dé ni pé náà lọ́ọ́ fàájì abo ti fi tètè sáré jáde báyẹn so iná mo fi sí orí kọ́mẹ́ǹtì ní ẹ̀sìn yìí wípé wọ́n máa jáde. mo pinnu ibo tí ò ní comment ẹ ṣeun tẹ ló jẹ́ kí n stop lórí yẹn. yes so I dúró now another week because nǹkan tó yẹ kí n sọ kí n béèrè kọ́ṣẹ́ yẹn ni pé mi ò fẹ́ ká èmi gánà yìí tẹ́ ẹ sọ kì í ṣe rọ́nà kì í ṣe rọ́lẹ̀ sọ sà ọ yẹ kí wọ́n jáde òótọ́ lẹ sọ kì í jẹ Ọlọ́run gbọ́ kì í ṣe rọ́lẹ̀ pa òdodo ọ̀rọ̀ lẹ sọ so ká fi mọ ibi tá a bá dé so ká fi mọ ibi tá a bá mọ. wọ́n kàn sọ pé bàbá gan media yẹn gan ni mo expect ṣẹ́mà I expected the media instead of ton focus ton wá fẹ́ máa tún da ọmọ Yorùbá ton fẹ́ máa tún kọ́yìn gbogbo èèyàn síra wọn ṣẹ́mà àwọn people mọ nǹkan tán ṣe this media people that's why everybody ìgbà tí Donald Trump fẹ́ wá náà ó kọ́kọ́ attack àwọn media ara wọn tó ń pè wọ́n ní fake news. You understand? That's the power of the media because unless you attack the media at some point, if you want to win, if you're in the theater, you have to attack the media. I want you to buy if you're not, but if you're not playing politics, the media is still your source of weapon and it's your source of information, which is power in the hand of politicians. So the media itself, instead don't have to talk about you understand? Instead of doing that, they were just talking garbage. They were just talking, I want to talk about kini kan. I want to understand what makes sense. We already declared what man katon se for that. Oloyun somebody o man biton law. Leave me alone. Why don't you come out? If you are in the struggle, you call yourself the Yoruba world media, the media for the struggle. You're supposed to face. Abi, ṣé tó Ọlọ́mọ jẹ́ kí olódo tó bá yẹ pé Buhari ti pa olóyìnbó ṣe Yoruba Nation movement. Why are they focusing on him alone? Why don't you focus on the leadership of the movement itself and say, come on, what are we doing after this? That's the point. That makes sense, sir. But all these other people, why don't you leave him alone first and let us see what you got in terms of the movement? When I say Yoruba Nation movement is already dead, I know exactly what I'm saying. And that's why this media don't want to come out. But because based on whatever he tells us, based on whatever the Yoruba Nation movement is saying, maybe I know other questions will come. And then we can address that. So I'm going to stop on that topic and then I'll go into something else. Pending the announcement.
whether they will have it in press release, whether they're going to have it in press, newsprint, or they're going to call a meeting of the entire Yoruba people and say, okay, bàbá fẹ́ bá ọmọ Yorùbá sọ̀rọ̀, or bàbá fi ṣe rán ẹnìkan tó fẹ́ bá ọmọ Yorùbá sọ̀rọ̀, and then we'll be able to listen and know exactly what is going on. Bàbá ṣì ní comment lórí yẹn, otherwise I'm going to go to something else. Ṣé ti kúrò lórí aago ni? Wọ́n wà ń bẹ̀ sà, wọ́n ń gbọ́ wa sà. Bàbá. Wọ́n wà lórí aago. Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan tí ọ̀nà bá wà láti rí àwọn gbòógì àwọn ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ lọ́ọ̀yà adájọ́ tí wọ́n lè bá wa níbi àwọn mélòó kan kí wọ́n tiẹ̀ bá wa ṣèwádìí ní ọwọ́ wọn nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè wa. Lẹ́gbọ́n mi ta. Ṣé question ẹ béèrè ni? Mo gbọ́ nǹkan tẹ́ sọ. Bẹ́ẹ̀ ni sà, tí ọ̀nà bá wà láti gbé ìgbésẹ̀ yẹn. Tó bá gbé bí tèmi ní ọ̀nà tèmi rò kó wà ní, mo ti jot nǹkan tó mo fẹ́ sọ náà kalẹ̀. Ìgbà tẹ́ ń sọ̀rọ̀ yẹn, mo jot àwọn kan kalẹ̀. Because mo pẹ́ ti béèrè ẹ ti tó ní mọ́ pé kí ni ọ̀nà àbájọ, kí ni ọ̀nà àbájáde. Ní ti tèmi, èmi Òjó Abíọ́dún. Gbogbo èèyàn ló sì mọ̀ pé ibi tí mo dúró sí mo ti ń tẹnumọ́ ilé tipẹ́tipẹ́. Ṣé rí ó ti pẹ́ tí mo ti mọ̀ pé movement kan ló máa gba Yorùbá nation fún wa. Àgbàtí kábíyèsí tó ti sọ fún mi yẹn ni mo ti gbàgbọ́ pé tán ní àwọn eléyìí ò ní gba Yorùbá nation fún yín o Bíọ́dún wọ́n waste time ara ń bí o rọ́nà pa o táwọn eléyìí jẹ́ nọ́mbà káàkiri o pé kí n kúrò. You understand? Mo ní sọ fún yín, mo ti máa ń sọ lórí yìí pé mo gba Ọlọ́run gbọ́, mo gba Ọlọ́run ọba gbọ́, Ọlọ́run mọ̀ pé mo gba onírùn gbọ́, kábíyèsí onírùn. Kábíyèsí. Ibi tó wá sọ̀rọ̀ sí, you understand? Mo tún fi gbá ṣe pé mo tún fi ògùn yẹn gbárí níwájú gbogbo ayé pé because bàbá yẹn ò ní parọ́ fún ẹnìkan kí who are you tó fẹ́ parọ́ fún ẹ. The man said these people will not, they have ulterior motives. Waste time that's one. So but ọ̀nà àbáyọ tèmi gbàgbọ́ kì í ṣe pé bóyá mo béèrè lọ́wọ́ kábíyèsí kan lélẹ́yìí tí mo sọ yìí o èmi Abíọ́dún Òjó ni mo sọ tinú mi o ó lè má rí bẹ́ẹ̀ but nǹkan tèmi believe ni pé ọ̀nà tá a fi lè gbára wa sílẹ̀ ṣe rí gbogbo àwọn ọmọ wa yìí ẹ rí pé mo ṣe àtọ̀ àti ẹ̀là lẹ́ẹ̀kan Ọlọ́run kí mo gbàgbọ́ nínú àwọn ọmọdé àwọn ọmọ wa tẹ́ ń wò yìí and káyọ̀ lọ́wọ́ àwọn post tí mo ń post lórí Facebook mi ò kàn tẹ́ post any kind of garbage sórí Facebook mi. I follow what's going on internationally. I look at I monitor everything that's going on. I seek information as to what's happening really in the world and how can we really get out. Tó bá ṣe pé Yorùbá nation movement fẹ́ ṣe dáa ni, tó bá ṣe pé àwọn bàbá wa yìí tó bá fẹ́ gbọ́rọ̀ gidi. Ṣé mo máa ń sọ pé the Yorùbá nation movement will have been a very useful and powerful movement to bring awareness to the youths and force the government of Nigeria to change course, or there should be a radical change through a military takeover, coup. What are you saying? If based on me, the change we can have to get a free Yoruba nation, we have to free Nigeria first, and then when Nigeria is free, Nigeria can only be free if Nigeria joins the Sahel. If Nigeria joins the Sahel, Benin joins the Sahel, Togo joins the Sahel, Cameroon, and across Africa like that, if it starts to go, and then we kick out this and we kick out Benin. Kì í dẹ̀ ṣe pé nítorí pé wọ́n fọwọ́sowọ́pọ̀ yẹn pé kò sí Nàìjíríà mọ́ àbí kò sí kíní mọ́. Ṣẹ́rí is to remove these foreign corporations. Àwọn oil corporations ẹ̀ náà ti. Bẹ́ẹ̀ni. Once we remove those, everyone can see Ibrahim Traore ṣe. Look at what Jehani. Look at what Abdulrahman Jehani and Assimi Goita ṣe. For example, look at the coup that almost happened in Niger lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí. Ṣé rí pé
Niger to mention Emmanuel Macron as part of it. Emmanuel Macron, then this Togolese president, Alassane Ouattara, Abi, the same one, Tom orchestrated Bashima Ibrahim Traore, all this all along. And then the president of Benin Republic, Talon, all involved. So are you surprised, therefore, when Emmanuel Macron sọ pé káyé Tinubu kó lọ send the Nigerian military láti lọ kwẹ́lì military takeover Benin Republic? Nígbà tó fẹ́ lé ṣẹ̀kọ́ gbàjọba yẹn tán díẹ̀ lókù ní Benin Republic. It was Tinubu and Nigerian Air Force that went and intervened from the instruction of what? Emmanuel Macron. This is the people, and they are the one calling Africa poor, no good, and everything. But then they don't want to leave Africa alone. Ni mo ṣe mọ̀ pé kì í ṣe àwọn Fúlàní ẹnìkan. Ṣé ìta bá yọ wá àwọn òyìnbó ìkó mẹ́? Ta remove one. And the only way ta fi lè yọ wọn kúrò ni pé kí African nations come together in unity. Look at recently. Wọ́n try láti lọ sí Niger lọ jí uranium. Stockpiles of uranium. They try to go in there. Wọ́n lọ hire mercenaries because wọ́n mọ̀ pé tán bá rán French army, that be French troop. That's a declaration of war. They didn't want to do that. But yeah, one, the Nigeria can hire mercenaries. They equip them, give them the map, give them communications. I wanted to do helicopters one in Benin Republic, want to do any Togo, but Tabati war, BT stockpiles, we'll just have to come. And then we'll use helicopters to take the uranium drums and take them away. But then the Sahelians are not asleep. I want to show one, but on break it great. 16 of them were caught alive, badly wounded. People will hear the information very shortly because they're in captivity at this point. They are French or this is what I'm saying. I don't go weapon for Fulani. These are the same people. Exactly. Because they're causing destruction. Within 3 years, this is what is leading the ripple effect of what's happening. Don't seize Venezuela, don't try to attack Iran, don't try to get to Greenland. This is all connected. So if you ask me for the solution, the way out, it's not about our lawyer or anything. It's about we getting a military, it has to be somebody who is ready and bold. Somebody who's ready and bold. It's a very beautiful thing. That's a beautiful thing. If he can do that and they want to give it to him, that's fine. But because it's not Fulani alone. It is not Fulani issue. This is not a networking. Ultimate goal. Keep all these foreign corporations out of Nigeria. Yeah. Share it to me. Bẹ́ẹ̀ni sir. Okay. Share network me. Yeah. So the only solution would be to kick out these foreign corporations. We don't need it's not going to be Tinubu that will do that. It's not going to be Tinubu. He's not capable to do that. Tinubu is about playing politics the old way, which is the imperial way, to being their puppets, and that's all he wants to do at the expense of our own children. We cannot take that. This is a man who lacks vision. A man who lacks vision. Look at Ibrahim Traore. Everyone can tell me any machines don't Laura. But your presidential escort our presidential motorbikes. Escort Tinubu. Police a lot of them. Just so that they can maintain security in Burkina Faso. But instead,
tó bá pé Nàìjíríà ni ẹ máa tán budget fún oúnjẹ lásán fún presidential palace 9 billion àwọn ọmọ lè lọ léwe o Nàìjíríà ẹ máa tán budget lẹ́yìn ìgbà tó fi ẹ máa billion tó fi ṣe power solar sí Aso Rock. After that solar tán san sí Aso Rock pẹ̀lú owó ńlá yẹn ẹ tó máa tán budget fún fuel and electricity every year. Do you know how much is still budgeting after you did solar? 170 million. This is very ridiculous. And then you look at the children you look at our citizens, our children, scrambling to eat from just day. Àwọn ọmọ kéékèèké gan púpọ̀ ọmọ kéékèèké ayé àwọn ọmọ kéékèèké ni ó kò tó sàwọn ọ̀dọ́ wọ́n ti bá yí ọ̀tá àwọn ọmọ kéékèèké jẹ́ tán nílùú Nàìjíríà. Àwọn ọmọ kéékèèké. Àwọn aláwa nígbà. Yí ọ̀tá wọn jẹ́ tán. This is where the movement is supposed to have had impact, like causing awareness among the people, so that there could be a revolution. Instead, they're lying to everybody and taking money. I feel like our diplomat, I feel like hire, I feel like our lobbyists. Àwọn ọmọ kéékèèké kí everybody jáde bẹ́ẹ̀ pátá. Wọ́n ti bá gẹ́gẹ́ tán kò sí nǹkan kan wọ́n ti bá gbogbo ẹ̀jẹ̀ tán pátá. Àwọn adorí àwọn ọmọ wa ní Nàìjíríà yẹn àwọn ọ̀dọ́ tó yẹ kán focus nǹkan tó yẹ kó focus instead tó ń focus lórí nǹkan tó ń wàhálà tó ń bá wọn jà gbogbo ọ̀rọ̀ Adébáyọ̀ Sàlámì náà ń focus lórí àwọn ibi tí gbogbo orí àwọn ọ̀dọ́ wà ní Nàìjíríà nìyẹn. This is what I'm saying. We can change that narrative. Let them focus on what is right. Because once the youths are aware, there's no power that can stop them. Mo wà lórí program ẹ jọ̀ọ́ má bínú. And that's what I think the solution is. Kí ni nǹkan tá a lè ṣe nǹkan tí mo rò pé a lè ṣe nìyẹn. And the YSDM will have been very well suited to do those things, but they happen to be working for the same government. Ẹ ṣé. Oh, wọ́n láwọn fẹ́ contribute. Oh, okay. Bàbá Kọ́yìndé máa pè yín padà ìjọ ẹ má bínú máa pè àwọn náà padà ẹnìkan láwọn fẹ́ contribute. Bàbá Kọ́yìndé ò ṣe ní máa pè yín padà call tí wọ́n ń pè wọlé yẹn ló já call yín máa pè yín padà bàbá. Okay. Hello, ẹ káàbọ̀ sí orí ètò sá. Okay, yeah, ẹ má bínú sá pé mo gba aago mọ́ yín létí mo sorry. Okay, ẹ bá wa gbóhùn sí mic sá. Ẹ gbóhùn sí mic sá. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káalẹ́ sá. Ẹ rọra sá. Okay, okay. What's going to happen is after that. You know, security politicians, so that means you tell the police, so Yoruba Nation will be abandoned, is that right? Yoruba, he is no longer in Yoruba Nation based on my own. Most of this now, Yalaje, yes, no longer in Yoruba Nation based on everything modern. Everybody, but mo kọ́kọ́ sọ̀rọ̀ yẹn mo tó wá pé àbúrò mi ni tí n bá fẹ́ fún advice mo ní gbogbo nǹkan ló fi jù mí lọ ó jù mí lọ pẹ̀lú pé èèyàn lówó lọ́wọ́ àbí èèyàn lágbára àbẹ Ọlọ́run yọ̀ǹda òkìkí fún yàn máa gbó yẹn mo ní ṣùgbọ́n lọ́jọ́ orí mo ní mo jù lọ mo tó wá pé àbúrò tèmi ni advice tí máa fún ni pé kó padà sínú tó ti ń ṣe tẹ́lẹ̀ kó kó nu ọ̀dọ̀ àwọn people because irọ́ náà ń pàtàn mo ti sọ ti pẹ́ ó dà ẹni sùúrù tó lè kádégbé wọn ti mú ọ̀tá ẹ̀ lọ nígbà yẹn ṣé Yorùbá Nation ò sí mọ́ ni ṣé àní lọ́mọ́ so why we all focus on Olóyè Igboho? Why is it that the focus is only on him? Tabade ń sọ wọ́n ní pé Yorùbá Nation is a peaceful movement, but why are you dwelling only on Sunday Igboho? Because you know he's a warrior. Àwọn sọ pé kẹjẹ ká lówó àwọn sọ pé no, we are law abiding. You know, these people are liars. Don't let them fool you. Sherry, if any of them want to challenge me to debate,
openly, anywhere, on any channel. Dr. Adedoju, ẹjọ́ ẹ bá wa gbóhùn sí Mike, Ambassador. Part of the leadership of Yoruba Nation. You can't do that. You cannot separate from the leadership of Yoruba Nation. You cannot separate him from the leadership of Yoruba Nation. He's part of Yoruba Nation. I'm not separating him. They should let him live his life. You cannot separate. Well, but he's not. I mean, he's not in the Yoruba Nation. To me, in my own dictionary, he's no longer a Yoruba Nation movement. He's and I think he should enjoy his speech. I can't agree with you. I can't agree with you. Yeah, we don't have. Agree. We cannot all agree, but I mean, it's very obvious. We cannot all agree. I can't agree with you. I can't agree with you. I said I can't agree with you that it's somehow Yoruba Nation. I just wanted to say that after you get the contract, then what's going to happen next? Then it's going to be a competition. What's going to happen next? What is going to happen is what I think should happen is this: if you should get it, at least money. One positive thing, but that does not stop our problem. The problem is not only about the problem is forever. So that the permanent solution is to stop these foreign corporations from coming to our country. So while it's protecting Yoruba land, we cannot stop to make sure the leadership of that country changes and that Africa becomes united and kick out these foreign corporations out of our land, because they are the sponsors of terror. The only way we can do that is by separating. By the only way we can kick out the foreign interest out of is by separating. But brother, by separating, the only way we can separate. Yes, one going, sir. Sherry, the only way to feel separate, Tabanica separate. Odam got to pay one Oshishowo. Oman so láti ṣe àbí. Bẹ́ẹ̀ni, sir. Ṣùgbọ́n gaga worker. Ó sì láti ṣe. Even bí Nigeria ṣe ní ẹ̀wọ̀n nǹkan tí wọ́n ń ṣe, they are using some against others, right? If we don't, and what is happening in Nigeria is what's happening in the Sahel, in Burkina Faso. It's what's happening in Niger. It's what's happening in Mali and all that. They're using religion or ethnicity to divide people. This is what they look. Teb, I believe me. Look at what is happening in Canada right now. Because they're using the same playbook. Donald Trump said Canada was the 51st state of the United States. Now, you know what is happening now? What is all sponsor Alberto? That's okay. I'm going break out in Canada. Have you heard that? Yes. Yes. Okay, so now they're trying to make sure these people are now coming up and saying we want to have our own independence from Canada. That doesn't happen just all overnight. These are the covert operations of these imperial powers. So, Tabas okay, Yoruba ni kan fẹ́ dá dúró. Even láàrin inú Yoruba yẹn, wọ́n divide wa tó pé a máa para wa ni. And they don't care about our lives. That's why I said if we can secure ourselves first, kick them out first, secure everything so that they cannot come in, then we can define our living arrangements internally, not with them. It will be easier to get Yoruba Nation out of that type of environment, not when these people are all across Africa. This is what I'm saying. I'm not against God knows, if I don't believe it, I would not have even joined. But when I saw the path these people are taking and their unreasonable behaviors, I can't support it. Because it's impossible. It's not possible to kick them out. It's not possible. It's impossible. You know, they already had the country down. The government is on British government. They are against Trump. And the American Congress was saying they want to divide Nigeria. They are against them. What's not going to be possible? I mean, what could also that yeah. Repeat it. British government, money, against America to divide Nigeria.
they're against that. And these people, they've had the country down, so it's a possibility for a person come from a country like that. It's not possible for them to lead the country like that. Inú mi dùn nǹkan tẹ́ sọ yẹn. Inú mi dùn nǹkan tẹ́ sọ yìí. Because America now they fight Jerry máa ń sọ̀rọ̀ kan bíi pé ṣiṣẹ́ ló ń ṣe wúrẹ́ tewúrẹ́ fi ṣọkọ yẹ wúrẹ́. Jerry wọ́n ti Ọlọ́run ti ń dẹ̀yìn ara wọn kọra wọn ni. They know all this while what Britain was doing in Nigeria, in Africa, what France was doing in Africa. America was only controlling the dollar and taking all the gains from all that. But now that they see what is happening in the Sahel and everybody's running away, they see what the BRICS are doing and the dollar is almost trying to collapse. Donald Trump is trying to gain all of this, make sure America doesn't get left behind. And why will Britain support the company in Nigeria? Because this is the company in Britain here. They will not support it. But what I'm saying, if you the argument is genuine, they cannot tell that about Burkina Faso now. They cannot say those things about Niger. They cannot say these things about Mali. As a matter of fact, last week, the European Union finally was forced to recognize the AES. That's why I said, unless we join these Sahelians to make sure that these people cannot have influence, that's when we'll get the respect. We'll eventually become, a sovereign people, and then within that sovereignty, we can define Yoruba can easily have Yoruba. We have a country because we are Africans. It is now internally purely African situation with no foreign intervention, no foreign aggression. We can get our country like that, but then that country will be in accord with the neighboring countries as one. I like the solution you provide. I like the solution that's something, but the solution is made. I like the just ahead, but how do we just ahead? Because Yoruba governors, they are not ready to join anybody. They want to be in Nigeria. No. The Sahel are not saying they don't want to join. If you listen very carefully, Ibrahim Traore actually is saying that he wants the entire Africa to join. They want a unified military for Africa. African countries will still remain independent, but what they're saying in essence is kick out all these foreign corporations, all Africa, let Africa have one army under one command so that no foreign aggression can come and attack us. You want to come and attack one country, you're attacking the whole of Africa is going to respond. Look at, for example, just last week, no handover presidency Sahel for Ibrahim Traore. It was Assimi Goïta was the president before of the three nations. Now it became the turn of Ibrahim Traore just a few days ago. But then they still run their countries independently. It's just about the the military command. They have one single military command. Even though internally the country still has. Someone like Tinubu would never hand over Nigeria. Would never let Nigeria join us because of the European, the France connection he has, because of the France and American connection he has. He would never let the Nigerian government. That's why they quickly went inside Nigeria. That's why they quickly have their military boots now. They have American generals controlling American Nigerian armed forces now. Right now, they have American general. They are the one now controlling the, taking Nigerian soldiers are now taking orders from American generals. Because they don't want what happened in the Sahel to happen in Nigeria. But they cannot face the youth. And unfortunately, our youths are not paying attention. What to distract them Adebayo, Salami, social media. This is what they destroy. They make sure the youths cannot think. They're not focused and following what is happening. Focus on those youths and sponsor aggression in Nigeria and sponsor a radical change of government in Nigeria. That's me. Black of us can focus back on you can form a pressure group and begin to let the youth. Thank you. I like that word, pressure group. That's what I'm saying. That's what the YSM should have done. That's what I expect they should be doing. This is the only way that we can get results. Unless they force
unless they force that YSDM to go back to the drawing table. They have to go back to the drawing table and form and say, you know what? Let us start all over with a different leadership and say, let us form a pressure group in Nigeria. I swear to God, a lot of Nigerians, people of my thinking, will actually be very positive. I'm not saying this. I don't think I'm so serious at that level. They don't even have that capacity to do that. They're not serious at that level. They're not serious. They just want to be collecting money and be funding the money and then kick money out and then selling. How long ago àti oko ọ̀pẹ. Oko ọ̀pẹ ní ló ń fowó ìran Nàìjíríà jẹ́ máa wò náà. Palm tree náà ń gbá káàkiri àti cassava. I think Payag will be okay though. Guys of I really even also believe in Payag group. If you can have come out and form the Payag group, that would be wonderful. Thank you so much. Thanks for contributing. Thanks for giving me a chance to contribute. Anytime. Anytime. Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé fún kán lè fi mẹ́ni tó ń sọ̀rọ̀. Godfather, ẹ ṣé gan ni sir. Thank you. All right, sir. Ẹ jẹ́ kí n pe ẹjọ́ ẹ má bínú sá, mo fẹ́ pe bàbá Kọ́yìndé padà. Ìyàwó Ọmọlára Ògúndáre 7989. Kí la wí sà? Rárá, mo ní àdúrà lọ because ó pè mí láti fídíò mi sáré mo ti. Okay, sir. Okay. Mọ́mí Ọmọlára Ògúndáre 7989. Ẹ káàbọ̀, ẹ ṣé gan ma. Ẹ káàbọ̀ ma. Bàbá Kọ́yìndé Òsèní Saliman, mo ti ń pè yín padà sá o. Okay, ẹ káàbọ̀ padà sá. Màá jẹ́ ẹ má bínú torí bàbá wa yan náà fẹ́ dá sí ètò ní kọ̀yànjà ó jára wọn. Okay, sir. Okay, so mo kàn fẹ́ kẹ́ mọ̀ ní kó má dàbí àfojúdi. Mo gbádùn nǹkan tí bàbá mi Abíọ́dún jọ sọ lọ lẹ́ẹ̀kan. Mo kàn ń bá wọn fẹ́ mú. Iná mo fi bá wọn fẹnu sí. Okay. Ẹ ṣé gan sà. Ẹ ṣeun. Ẹ ṣeun gan ni sà. Okay. Gẹ́gẹ́ bí ẹdẹ ń sọ lọ nípa ti Sahel yẹn, ṣe bí nǹkan tí bàbá yìí fẹ́ ṣe nígbà yẹn nìyẹn, Muhammadu Gaddafi. Bẹ́ẹ̀ni. Wọ́n ti kú pa. Ara wọn ìgbésẹ̀ tí màá yẹn fẹ́ gbé nígbà yẹn nìyẹn. Àwọn náà ni wọ́n ti kú pa. Ìbáwọn àwọn aláwọ̀ funfun yìí náà ni. Barack Obama. Sá? Barack Obama àti Hillary Clinton. Yeah. Àti CIA. Gaddafi. Bẹ́ẹ̀ni, àwọn náà pa. Bẹ́ẹ̀ni. So ìgbésẹ̀ tí màá yẹn fẹ́ gbé gbà yẹn nù tí gbogbo àwọn àgbájọ àwọn aláwọ̀ funfun yìí tí wọ́n fi fọwọ́sowọ́pọ̀ tí wọ́n fi mú màá yẹn balẹ̀. Pẹ̀lú àwọn kan ní ìlú wọn, so gbogbo wọn ní ìsinsìn bójú wọn ti ń já báyìí. Wọ́n ti ń rí bẹ́ẹ̀. Wọ́n lè mọ̀ rí ọ̀dàlẹ̀, wọ́n á rí ọ̀dàlẹ̀ nínú ìlú yín ṣáá ni. Again, unfortunately, that's the human nature. But the general, we have to, now it's difficult for them in Burkina Faso and the Sahel. Because the first thing Ibrahim Traoré ṣe ni pé ó kọ́kọ́ make sure pé iléèwé dá. Àwọn padà sí iléèwé. Ó tún make sure pé wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní èdè wọn. Wọ́n abandon France. They teaching them their own history. Wọ́n make sure pé wọ́n teach wọn ní the real history of how they got to where they are. So the children now know. That's right. So lè wá sí ké wọn lè rí funfun kan sí wọn lè rí France nílùú wọn kan fẹ́ pé kí France tún padà sínú ìlú wọn láti ọmọ kékèké. That's the point. Ló fi ṣe pé ṣe rí Ibrahim Traoré ń sọ lónìí ó ní tẹ́ bá pa àwọn oníyàn kan lẹ́pa. Only but you never coming back here because these people are aware now. They are aware. Ló fà tó pé the last school tó ṣe yẹn gbogbo àwọn ọmọ yẹn náà fọ́n sórí títì.
Mo rí wọn. Lórí gbọ̀lẹ̀ ń bọ̀. Ẹ tún fẹ́ dá wa padà sí ẹsẹ̀ àárọ̀. Ìṣe ní kíkọ́. But there's no such awareness in Nigeria. I wish. Instead, ọ̀rọ̀ Adébáyọ̀ Sàlámì náà ń jókòó tì. Get àwọn tó kọra àwọn tó ń fẹ́ ra àwọn tó fẹ́ ra àwọn tó ń wọṣọ àwọn tó ń ṣerun àwọn tó ń fẹ́ kaná àwọn tó ń ya hòhò káàkiri gbogbo tí wọ́n bá tán bẹ́ẹ̀ meanwhile kò sóúnjẹ tébítébí sínú tébí ṣùgbọ́n wọ́n rí data mo ti send the photo rà nù. They will be sending you very ridiculous mọ iye fóònù tí mo ti block lórí obi tá ti rí fóònù nọ́mbà ní òye mi. They will be sending you wow, if you have this much energy to be on social media and be texting people and sending your pictures and sending people you don't know. You mean no one? I call me Julo. You be texting me? So sad. Ridiculous. You understand? Yeah, and you can't blame them. You look, and the people that are doing this to them, the people that are destroying the lives of our children like this, these are the same politicians who are very shameless. Yes. That is all. Ọkàn sáà ń dùn mí ni ọlọ́ọ̀bá gbọ́. Irú àwọn ẹ̀dá wo iná lọ́lọ́ fi ṣe àṣẹ adarí ilé àwọn ẹran Yorùbá lérí báyìí náà. Irú àwọn ìka ẹ̀dá ìyàwó làwọn yẹn náà. Mo kàn sáà mọ́ ìròyìn wípé ìjẹ́ ní bó àwọn wo ni wọ́n lè bá wa ṣe ìwádìí àwọn ará bíbá yìí dáadáa. Ìjẹ́ ní ìṣẹ̀dá ara wọn ṣé Yorùbá gangan iná nípìnlẹ̀ ìran wọn tí wọ́n ti jáde gangan ni kò tí ẹ yé mi fún. Torí wípé ìtí fi ń ka irú àwa yìí láàbá yìí ṣé kò yẹ kó ká àwọn náà láàbá yẹn ni àwọn jẹ́ ń ṣàdarí ilé wa lórí ilẹ̀ Yorùbá yìí tó bá ṣe wípé ìṣẹ̀dá wọn láti ibi tí ìṣẹ̀dá wọn láti ibi tí ìran wọn ti kọ́kọ́ ṣẹ̀ wá tó bá ṣe pé lótìtọ́ àtòdodo ojúlówó ọmọ ọkọ Yorùbá bá ní wọn ṣé wọn mọ nǹkan tí ń ṣẹlẹ̀ ni ṣé wọn mọ ni ṣé wọn mọ pé ìdí ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà yẹn ọ̀nà wípé wọ́n fẹ́ pa ìran àwa ìran Yorùbá run iná ni nǹkan tí ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà yẹn ṣé kò yí àwọn adarí wa yẹn ni torí kò yé mi fún mọ́sàmọ́ rò mi. Àbí ṣé àwọn òkè ń ṣe eré Yorùbá ni? Ṣé àwọn òkè ń ṣe eré Yorùbá ni? Ọlọ́mọ pé Yorùbá ni wá. Wọ́n ṣe yẹ òjò ẹ̀kú gbé wọn pàápàá. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ti ń dá wa sí wọ́n ń pè wá ní Odùduwà nísìnyí. And that's another thing that she might have lost. No, nǹkan tí dájú sọ mo ti kọ sílẹ̀ a máa sọ̀rọ̀ lé lórí tẹ́ bá gúnlẹ̀ tún sí. Wọ́n bá ṣe wípé ẹ̀rù ni bá bà àwọn láti sọ̀rọ̀ jáde àwa táwa wá jáde kọ́ta níṣẹ́ àwọn ẹ̀rẹ́ Yorùbá a fẹ́ pò nínú wa Nàìjíríà sọ yẹ kí wọ́n tún máa ṣalátakò wa tó bá ṣe pé lóòótọ́ nǹkan kan náà bá jọ ni wá àwọn tí ń ṣàdarí lé wa lórí mọ́ sọ tó bá ṣe pé lóòótọ́ o nǹkan kan náà jọjọ ni wá. Tá a bá tó wá gbé ọ̀rọ̀ àwọn ẹ̀rẹ́ Yorùbá yẹ̀wò dáadáa a tó wá rí wípé àwọn ẹlẹ́sìn kan láàrin wa àjòjì lọ pọ̀ jù láàrin wọn tó ṣe wípé àwọn gangan náà wà lára wọn jẹ́ ń fa ìfàsẹ́yìn fún wa fún ọ̀rọ̀ orílẹ̀-èdè wa tá a gbé dání yìí. Àwọn àjòjì wọ́n pọ̀ láàrin wọn tí ẹ ti sọra wọn di Yorùbá tán lára àwọn ẹlẹ́sìn àjòjì àtọ̀ rẹ̀ wá yìí tí ẹ ti sọra wọn di Yorùbá tẹ́ẹ̀ náà kílèmù pé Yorùbá láwọn lérí wípé ilẹ̀ Yorùbá náà ni àwọn bàbá wọn ni wọ́n bí wọn sí. Àwọn náà ti sọra wọn di Yorùbá láàrin wa. Àwọn náà tó wá wà ní ara àwọn tó ṣe wípé wọ́n ń fa ìfàsẹ́yìn fún wa
jẹ́ sálátakò wa fún tá a gbé dání lérí ẹ̀sẹ̀ táwọn ń ṣe lérí wípé tá a bá gba òmìnira tán o yóò lẹ̀ pé àwọn ò kí ń ṣe ojúlówó ọmọ ọkọ Yorùbá torí kò sí orílẹ̀-èdè náà tó bá ju orílẹ̀-èdè gidi tájòjì ò ti ní fojú òun gáàjòjì lòun kò sí torí DNA máa wà àyẹ̀wò ẹ̀jẹ̀ gbogbo ẹ̀ lọ máa wà identity máa wà. irú àwọn orílẹ̀-èdè tá a wà yìí kò sí bó ṣe sọ pé o pupa tó tí wọn ò ní dán ọmọ òun pé yes àjòjì lọ jẹ́ láàrin àwọn ọkàn pupa lásán ni wọ́n mọ ibi tó ti sàn wá. ṣùgbọ́n nílẹ̀ Yorùbá wa yẹn àti gbogbo àwọn tá a jọ dúdú tá a jọ sọ èdè Yorùbá tó yẹ pé wọ́n tó ti gbọ́ Yorùbá jọ ọmọ Yorùbá gan lọ tó ṣe báwọn ò kí ń ṣe Yorùbá wọ́n pọ̀ láàrin wa nílẹ̀ Yorùbá tí wọ́n kí ń ṣe Yorùbá o wọ́n pọ̀ láàrin wa tẹ́wọ́n náà ti lẹ́nu jẹ́ ti lẹ́sẹ̀ lẹ̀ nílẹ̀ Yorùbá káàkiri wọ́n tún wá ń fi ẹ̀sìn wọ́n tún wá fi ń yọ wá lẹ́nu gbogbo àwọn kinní yìí ọgbọ alára nǹkan tí ń da ara Yorùbá láàmú tó sì ṣe wípé tí a bá pò nínú Nàìjíríà àwọn ará bíbà yìí àwọn ni wọ́n gbàgbọ́dé fún wa tán pátápátá débi wípé kọ́lọ̀ mẹ́jẹ̀ kí onílé kọ́lọ̀ mẹ́jẹ̀ kọ́ dẹrú kẹ́yà ayé rẹ̀ ni iná ní nǹkan táwa ẹ̀rẹ́ Yorùbá tá à ń dojúkọ nílẹ̀ Yorùbá lónìí yìí. nígbà tí ẹni tí ń ṣàdarí léèyàn lè rí ẹni tí ń ṣàdarí tí ò lè ṣẹlẹ̀ nílùú òyìnbó tó bó ṣe jẹ́ ọmọ ìta ló lè ṣe tàbí tó ọjọ́ ọmọ Jámánì tó bá jẹ́ ọmọ Jámánì lọ́kùnrin tó fẹ́ ọmọ ìta ló wọn lè gbà fún kọ́ jẹ́ bí pírẹ́sẹ̀ntì láwọn lérí ní Jámánì tàbí kọ́ ọjọ́ ọmọ ìta ló lọ́kùnrin kọ́ wá fẹ́ ọmọ Jámánì lóbìnrin wọn ní gbà kọ́ jẹ́ pírẹ́sẹ̀ntì láwọn lórí tàbí gọ́vnọ̀ tàbí prime minister wọn ní gbà nítorí pé kí ni ó ti mú àjòjì ó ti da àjòjì pọ̀ mọ́ inú mọ̀lẹ́bí tó ti jáde wọn lè gbà. torí fàṣẹyìn àwọn ọmọ òpé táwọn bá fi àyè yẹn lẹ̀ ìjọ fa ìfàṣẹyìn fáwọn ni ìjọ padà fa àkóbá fáwọn ní ìlú àwọn ni ìdí nìyẹn tí wọn ò fi ní gbà. ṣùgbọ́n wo Nàìjíríà tẹ́ ti dà wá papọ̀ ní ìṣe yìí ẹ wo pípọ̀ àwọn gómìnà adarí wa nílẹ̀ Yorùbá pípọ̀ nínú wọn àjòjì ni gbogbo wọn fẹ́ níyàwó pípọ̀ nínú wọn. so ara àwọn kéde yìí ó ń fa ìfàsẹ́yìn fún wa ó ń fa àkóbá fún wa àwọn ọmọ táwọn náà wá tó ń bí àwọn ọmọ àjòjì yẹn làwọn ọmọ wọn náà tó wá ń fẹ́ pípọ̀ àwọn ọmọ wọn ẹ dákun bóò ni ìfàsẹ́yìn ò ṣe ní máa dé bá wa nílẹ̀ Yorùbá. àwọn yẹn tó wá wà nípa agbára tó ṣe wípé gbogbo nǹkan ọ̀rọ̀ tó yẹ káwa tá a jójú lówó ọmọ ọkọ gẹ́gẹ́gẹ́gẹ́ kọ́mọ ẹjẹ́ ti tiwa àwọn yẹn tó wá wà ní kíá rẹ̀ tó yẹ pé àwọn yẹn tó wá ń kó àwọn àtọ̀wọ̀n àwọn ọmọ wọn yẹn àwọn ọmọ wọn táwọn tó ń fẹ́ àjòjì yẹn àjòjì táwọn bàbá fẹ́ àwọn ọmọ wọn táwọn tó wá ń fẹ́ àwọn àjòjì yẹn níyàwó wọ́n tó wá ń kó ẹ dákun àwa nílẹ̀ Yorùbá bàjẹ́ bóun ni ò ṣe ní mọ́ bàjẹ́. ọ̀nà àbáyọ ni fún wa ọ̀nà àbáyọ fún wa ni wípé ó dìgbà tí a bá tó pò nínú wa Nàìjíríà yẹn iná lónílé ò tó mọ rẹ̀ lónílé làjòjì ò tó mọ rẹ̀ làjòjì. gbogbo tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yẹn pé tí àwọn ọjọ́ ń ṣàdarí làwọn lérí jẹ́ wà náà fẹ́ àjòjì wa àwọn ọmọ títí wọn jẹ́ tó ń bí àwọn náà tó wà náà fẹ́ ti ṣe àjòjì yẹn wá bá wa nílẹ̀ Yorùbá. kò ṣẹlẹ̀ nínú àwọn ẹ̀yà tẹ́jọ́ dá wá papọ̀ nílùú Nàìjíríà yẹn báyẹn àwọn ọ̀gbá yóò nǹkan báyẹn láàyè lọ́dọ̀ títí wọn ọ̀dọ̀ wa ààrẹ Yorùbá yìí nìkan náà ní gbogbo rádaràda yìí ti ń ṣẹlẹ̀. bàbá mi. Hello sir. àmúgbọ́ yín sà. Hello ma. à ń gbọ́ yín bàbá a wà pẹ̀lú yín sà. so gbogbo àwọn kẹ́lẹ́ yìí
gbogbo akéde ní ń fa ìfàsẹ́yìn fún wa nílẹ̀ Yorùbá, ní ń fa àkóbá fún wa, ní ń fa ìdí ń fa àbọ̀dè fún àwa ìran Yorùbá. Ojúlówó ọmọ ọkọ Yorùbá mélòó iná lẹ́fẹ́ rí nínú tẹ́ ń pè nípò agbára nílẹ̀ Yorùbá yẹn gan. Kò wọ́pọ̀ náà, kò tiẹ̀ wọ́pọ̀ pàápàá. Tá a bá kó gbogbo wọn jọ nínú ọ̀dẹ́rẹ́dì, bóyá láàrin ojúlówó ọmọ ọkọ Yorùbá gidigidi tí ó ju bóyá bí nínú ọ̀dẹ́rẹ́dì, bóyá láàrin tí ó ju 40 lọ. Àwọn yòókù láti ta wá ni. Apá kan ẹ̀fọn, apá kan ìfọ̀n lọ́pọ̀ jù. Àwa nílẹ̀ Yorùbá ò ní lọ síwájú, àwa lágbọ́rọ̀ síra wa lẹ́nu. Kò sí bá a ṣe fẹ́ gbọ́rọ̀ síra wa lẹ́nu. Nígbà tó ṣe wípé àwọn àtọ̀rìnwá àwọn ní pọ̀ jù nínú àwọn jẹ́ ń sadarí lé wa lérí. Ọ̀nà wàdà táàbí sọ pé abẹ́ gbára wa sílẹ̀. Tí wọ́n fi ní máa làlé wa lọ́wọ́ pé a lẹ́rọ̀ láti lé Fúlàní lérí ilẹ̀ wa. Gbogbo àwọn kinní yìí ní ń fà. Báwo làwọn kó ṣe máa pa, báwo làwọn kó ṣe wá láti ibi tá àti ẹ̀ mọ̀ tí wọ́n ti wá máa làlé wa lọ́wọ́ lérí wa, tí wọ́n sì máa pa wá, tí wọ́n máa pa wá lórí ilẹ̀ wa, tí wọ́n máa pa wá tá a ti sọ pé ókè wà fẹ́ dìfẹ̀ǹdì ara wa. Táwọn ó sì máa sọ pé kò sí ń tọ́jọ́. Ìwọ tó o bá tó dìfẹ̀ǹdì ara rẹ, ìwọ ni wọ́n tó dá lẹ́bi, ìwọ ni wọ́n tó sọ pé kọ́lọ́pàá gbé lọ, ọlọ́pàá tó tì mọ́lé. Lórí ilẹ̀ rẹ o, pé àjòjì iṣẹ́ òṣùtà lérí ilẹ̀ rẹ. Ilẹ̀ àwọn tí mo sọ yìí, ilẹ̀ títí wọn, Fúlàní wo ni ẹbí dá tó ṣe mọ̀nàmọ̀nà nílẹ̀ títí wọn? Kò sí Fúlàní tí ẹbí dá tó ṣe mọ̀nàmọ̀nà lọ́dọ̀ títí wọn náà. Ṣùgbọ́n àwọn ni wá ti rò pọ̀ má wa tán pátá tán náà ti wá dédé tó ṣe wípé bàbá mi Yíbò ni, ìyá mi Yíbò ni, ìyá mi Yorùbá ni, bàbá mi Yorùbá ni, apá kan Yorùbá apá kan Yíbò. Gbogbo kéde yẹn kò lè jẹ́ kí ilẹ̀ Yorùbá ní lọ síwájú. Kò lè jẹ́ kí ilẹ̀ Yorùbá ní lọ síwájú láyéláyé tí ó sì ṣẹlẹ̀ lọ́dọ̀ títí wọn táwọn ọ̀fà yé lu irú rẹ̀ lẹ̀. Ọlọ́wọ́ fọ̀rin kẹ́ bàbá wa yan Akérédolú. Tẹ̀bí ìyàwó wọn lọ fẹ́ lọ kọ̀ǹtẹ́ẹ̀tì nílẹ̀ Yíbò nílùú rẹ̀ lójú wọn lù bàbẹ́. Wọ́n á fún láàyè náà. Wọ́n á fún láàyè. Wọ́n ní kò sí tọ́jú pé torí pé Yorùbá tó fẹ́ ó bímọ fún Yorùbá yẹn pẹ́. Kò sáàyè yẹn níbẹ̀. Torí ẹ̀ mọ̀ pé náà bá fún láàyè yẹn, àbọ̀dè ló mú wá bá wọn yẹn. Ṣùgbọ́n ọ̀dọ̀ ilẹ̀ Yorùbá ti di wa, iná ni gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀. Ilẹ̀ Yorùbá ti di wa, iná ni àwọn tá a ní wọ́n ń pa wá pàfẹ́ wọn. Iná lẹ́ẹ̀tì rọ́ọ̀bà tí tọ́ba ó tó lọ́ọ̀fẹ́ wọn níyàwó tí ó tó rù wá wálẹ̀ Yorùbá. Gbogbo tí ń fa àkóbá fún wa gbogbo ẹ̀ náà la mọ̀. Dásìtò bọ́pò nínú gbogbo kinní yìí, ó di ìgbà tó ṣe wípé tóníkálùkù bá tó dá dúró. Ó dìgbà tó ní kálukú bá tó dá dúró, iná la tó lè bọ̀ kó bẹ́ẹ̀. Àti wípé àwọn ẹ̀rẹ́ Yorùbá tó bá ṣe wípé ara nǹkan tá a fi ní kẹ́nu wọ́n kò nìyẹn. Ẹni tá a bá ti mọ̀ wípé bàbá rẹ o, ìyàwó rẹ o, àjòjì ni ìyàwó rẹ o, tàbí ọkọ rẹ o, àjòjì ni o. Kò tiẹ̀ yẹ ká tiẹ̀ máa fi àyè yẹn lẹ̀, kó tiẹ̀ sọ pé bóyá wọ́n máa jáde fún olórí gàngán nílẹ̀ Yorùbá. Kò yẹ ká máa gba kinní yẹn láàyè rárá tiẹ̀ ni. Ìgbà tó bá wá fẹ́ àjòjì níyàwó tó wá so lórí ilé wa lérí, àwọn ọmọ tẹ́ wá tó ń bí kalẹ̀ ìṣèmọ̀ àjòjì tí wọ́n bá fẹ́ yẹn, iná làwọn ọmọ rẹ̀ náà tó wà náà fẹ́ wá. Ẹ dákun tí èso ọjọ́ làwa la fi ń ṣeré yẹn nílẹ̀ Yorùbá. Ọjọ́ làwa la fi ń ṣeré o. Ẹ má sọ pé mo tẹnu mọ́ rẹ dákun o. Àwọn eléègbà kínní yẹn ní ọ̀dọ̀ títí wọn. Kí ló wá dé táwọn wa lè kọ́ lọ́dọ̀ títí wa? Nígbà táwọn ò lè gbà,
táwọn sì fi ń lọ àwa táwa sì ń gbà. Torí àwọn mọ̀ wù pé àwọn sọ́jáde náà wù pé ilẹ̀ wọ́n ní ilẹ̀ dàbí ilẹ̀ wọ́n lọ dàbí kékeré ní ọ̀dọ̀ títà wọn ni ó dàbí ọlọ́run àwọn ni wípé ilẹ̀ ni ọlọ́run títà wọn iná ní ilẹ̀ báwo kí n fi ilẹ̀ báyẹn ṣeré. Ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ má bínú sáà wọ́n ní wọ́n ń béèrè lọ́wọ́ yín àwọn aráalé èèyàn bàbá wa Kọ́hìndé Hùsẹ́ẹ̀nì Saliman ẹ ń sọ pé ká dádúró wọ́n ní báwo ni ó ṣe máa ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ẹbí mo jẹ́ ọkọ sọ sẹ́yìn a gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ gbogbo wa pátápátá nígbà tí bàbá bá jáde gẹ́gẹ́ bí wọ́n ti sọ lẹ́ẹ̀kẹ́ tí bàbá bá jáde ìgbà yẹn tí bàbá bá sọ̀rọ̀ jáde nínú sọ̀rọ̀ tí bàbá iná la fi máa mọ bàbá tó ṣe wá sọ̀ra wa kan padà bí ìtàtẹ̀yìn wá tá a bá lè rí kinní yẹn ṣe láti fi ọwọ́ sowọ́pọ̀ padà ọ̀gá ni nǹkan táwọn ọ̀gá ló máa bọ́ sí wa lọ́wọ́ náà. Bàbá ẹ má jẹ́ ká máa parọ́ tanra wa jẹ mọ́ sà ṣe ti gbọ́ ẹ má jẹ́ ká máa parọ́ tanra wa jẹ ṣe mọ̀ Ọlọ́run mọ̀ ń gbọ́ sọ̀rọ̀ mi yé yín sà àfẹni tó bá máa sọ pé òun ò mọ̀ bó bá ṣe ń lọ àgbàlagbà ní gbogbo wa ẹ má jẹ́ ká máa parọ́ tanra wa jẹ mọ́ tóbi Ọlọ́run ẹ jẹ́ ká wà tó tọ́pẹ̀ lára wa sọ̀rọ̀ mi yé yín. Alájẹ má bínú irọ́ òun náà ń pa mo fẹ́ ní bóyá mi ò pay attention ni. wípé tí ìgbà tí ìbéèrè tí á dára fún yín sà ìgbà tí bàbá Kọ́hìndé ń tẹnumọ́ pé ká dádúró oh yes nǹkan tó ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ pé kí Yorùbá nation ká dádúró gbogbo èèyàn ló fẹ́ nǹkan tó dára ni ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí gbogbo èèyàn rí jọ̀rọ̀ mi yé yín tó ẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ni tí wọ́n bá ní pé àti ìṣetán láti dádúró that's just it ṣọ́rọ̀ mi yé ń sà iṣẹ́ pọ̀ fún wa láti lè dádúró sà ẹ má kí bàbá jáde inú mi máa dùn kí bàbá jáde bẹ́ẹ̀ tí bàbá bá jáde. ọ̀rọ̀ tí náà yìí sọ ó dà wọ́n sọ pé aláàtì fọwọ́sowọ́pọ̀ that's true we have to fọwọ́sowọ́pọ̀ but fọwọ́sowọ́pọ̀ in what way fọwọ́sowọ́pọ̀ to change because unless there bá ní instrument government ẹgbẹ́ bá ń tẹnu mọ́ unless you take hold of the instrument of government we can't really do anything if we have unity and put a pressure group to change the leadership direction of that country. Whoever has whoever lays hands on the instrument of government can easily steer. Donald Trump don't steer across the America. Ibrahim Traore is steering the course of Burkina Faso. If we have somebody who is going to who has the instrument of government and steer the course of Nigeria, of course, it will be easier to free Nigeria and then have a Yoruba nation, under that, in that environment. But with these foreign entities around and having their embassies, having their bases in Africa, having their military commanding our military men, that's not gonna, having their corporations mining our resources, that's not gonna happen. They will keep using religion, they will keep using ethnicity, they will keep using all kind of division. And they will cause us to be killing ourselves. They will not make the argument to be stable. So we have to really be, yes, I'm not sure. Okay, that's true. But then, initially, ní sọ pé Igbo yàtọ̀, Fulani yàtọ̀. Outside, aláti kọ́kọ́ lé wọn ní àpapọ̀. Chase them out, and then olúkálùkù wa sọ pé tó, ìwọ ni Arewa, ìwọ ni kíní. But then, we will still maintain the same military umbrella. A protective military umbrella against on ourselves. Otherwise, these people, they don't care. They will continue to try and come in and plunder. They need what we have. They need what we have. Yes, sir. If we remove, if Europe no longer has access to any mineral resources in Africa, trust me, there will be war. They will have to fight. They will fight. I'm telling you, they will come and fight. But in France, to the point, wọ́n fẹ́ lọ jalè ní Niger. This just recently happened. They want to go and steal uranium
They have to go and hire mercenaries, pay them hundreds of thousands of dollars to come and go and steal. Only for those people to lose their lives. 16 of them caught. So to bad doju etan, and this is because France is forced to be buying uranium at their industries are shutting down. Koto ṣẹlẹ̀ America àti dollar ní wúlò mọ́ pẹ̀lú kan tí BRICS yẹn náà ṣe dọ́gbọ́n fẹ́ gbógun ti Venezuela náà ṣe ń try, and all of this is also being controlled by Israel. Náà ṣe ń gbọ́ngàn lọ Iran. They want to control the oil in Iran again. You know, trying to all of that. They want to take Greenland for the minerals. They're trying to divide Canada now so they can take Alberta. They're going everywhere. Nǹkan tó wà sún mi ni wípé aláwọn dúdú náà yẹn tó wà lókè wọn tó máa àtàkì dúdú ní Áfíríkà. Àwọn àwọ̀ dúdú iná ni tó ń lòjà tó ń kó bá sí lọ́wọ́. Cheturi, there's another news flash. To jáde nsìn. France has been caught trying to send destabilizing force to Madagascar. Madagascar lẹ́jọ́ mẹ́ta yìí. Tó gbàdá wọn kú, tó lé French Guinea lọ. Táwọn yẹn gba ara wọn kúrò, táwọn ò sí ní àwọn ò ṣe French territory mọ́. Now, just right now, there's another news flash that comes up how France has been caught trying to destabilize Madagascar. Kò tí pé 2 months o, táwọn people yẹn free ara wọn àbí 3 months. But they won't. That's why you see every African leader, every African child, every African youth should be looking at all the other leaders that these foreign powers they are in bed with, that they like. Look at those countries, compare it to the ones they're trying to kill those leaders. Look at those countries, what they're doing differently. They like Tinubu now. Is Tinubu delivering for Nigeria? No. But they don't like Burkina Faso's Ibrahim Traore. Is Ibrahim delivering for the people, for the country? 1000% yes. Look at Paul Biya of Cameroon, 90-something year old, and Tonsun Lori Togbe. Even Tinubu is been falling now, sleeping while walking. He cannot walk straight line. He's walking down, falling down. Come on, very sad. The way I'm talking about my stage here. Talk about come walking. Tell us go. Shebo ya ko wa agbada ti eni. Ebo mo Yoruba la pe. Why is he wearing suit? What are we going to gbe sinu? I understand gbe sinu kini. You know you are an elderly man. To ipa agbada no wo ni. Oh, you might cover. Oh, you might look decent. And then he fell again. He still fell down anyways. Because me I quote got woju. Yeah, because he's a frail man. He's very frail. As weak as he is now. Wọ́n lọ ń fojú odidi ààrẹ wa gbolẹ̀ ńbẹ̀ ẹ máa ọ̀hún náà tó wá mú dání pé kò lè dúró dáadáa wá tó dọ́gbọ́n mú ọwọ́ ẹ̀ dání pé káwọn lè stable ẹ̀ káwọn steady ẹ̀ dá, you know, very disgusting. Àwọn tó bá jẹ́ àwọn tó jẹ́ staff Tinubu lórí trip yẹn ó yẹ kó fire gbogbo wọn ni. I'm telling you. They ought to be fired. Ó yẹ kí wọ́n dùn pẹ̀lú wọn. Wọn lẹ́tọ̀ bí ẹjú àgbẹ̀ yẹn kí ààrẹ wa máa ṣu. Ó yẹ kí wọ́n dùn pẹ̀lú wọn tòótọ́. No, yeah, àwọn lóye kan dress ẹ̀ now. They should have dressed him and said, now you look presentable. This is the whole country, this is the president of the nation. Before international, eyes, everybody looking at him. Kí ló ń gbowó sí? Àní ìlú tí ìbá ti ṣe orílẹ̀-èdè kan gbogbo àwọn nǹkan tó wá máa ṣẹlẹ̀ náà nìyẹn. Russia ló tú àṣírí France o. Wọ́n intercept the plans to destabilize Madagascar. This is what these people have always done to us. They must say, under this current dispensation, tabani pe Yoruba nation nìkan fẹ́ lọ. These people will come and destabilize us. France is going to come. Britain is going to come.
ló fi jẹ́ pé we have to first associate with the Sahel ká ní military shield yẹn around Nigeria, and when that is stable, when they can no longer come in, that is where there is more, and then our people has to have better life. They actually benefiting from the resources of Nigeria, and then there's no more corruption among our leaders. At that point, we can have a free Yoruba nation. It's a matter of pushing legislation, talking to our obas, talking to our politicians under a civilized environment, with a civilized law in place, with a civilized judiciary that is not corrupt, with no foreign influence. It is easy because there's a Yoruba land nation. It has always existed. Nobody can dispute it. There is Igbo land, Biafra. It has always existed. There's Arewa people. It has always existed. Whatever the living arrangement we want to have for the Fulanis, we're going to have it. And when they are Africans, they have to have a place for them. It can be done. Britain resettle Israel, Palestine. They can resettle the Fulanis to somewhere where they will be running their thing, and there will be laws in place. And then there will be no weapons coming into Africa for Africans to kill Africans. Yeah, so this is what I'm saying. That's to me, it looks like that's our way out. As a matter of fact, I have good news too. Ọlọ́run pàṣẹ kan fún wa pé káwa máa gbàdúrà nígbà ní ẹ̀mẹ́ta lóṣù àbí ọjọ́ kìíní oṣù, ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù, ọjọ́ tó bá parí oṣù láago 6 àwọn ń jí lọ. Eléyìí tó bẹ̀rẹ̀ oṣù yìí mo fẹ́ sọ lórí ètò because kí àkọsílẹ̀ lè wà. Eléyìí tó bẹ̀rẹ̀ oṣù yìí ìṣípayá tó jáde ni pé àwọn kan ti pété-pèrò to in mass pé it's like a coordinated effort in mass, and not just targeting one church, not to multiple places, to kidnap and kill. Pé ká gbàdúrà k'Ọlọ́run kó jọ kó má jẹ́ kí àwọn ìṣẹ̀lẹ̀ burúkú báyìí kó bá wa dáwọ́ ìṣẹ̀lẹ̀ yìí dúró. That's number one, àbí. Then wọ́n ní ṣùgbọ́n it will lead to a situation pé àwọn ọ̀dọ́ kan wá dìde. Ẹ̀kẹ́ máa ń tẹnu mọ́ Ella, again, shout out to you. The victory of the Yoruba man lies in our youths. The victory of any nation, actually, any family, any man, lies in the youth of his bosom, of his loin. Wọ́n ṣùgbọ́n àwọn ọ̀dọ́ kan dìde pé kán gbàdúrà fún gbogbo àwọn olóṣèlú tó wà níbẹ̀ yìí. Pé ní àkókò tó bá dìde and seize control of the nation itself, pé ìrọ̀rùn tá ò rí gbígbà tí ewu tú, ìrọ̀rùn tá ò tí rí tá ò mọ̀ rí, ó máa ṣẹlẹ̀ sí ló máa dé bá orílẹ̀-èdè náà. Ní Nàìjíríà. Ẹ lọ́kọ̀ọ́ ní kalẹ̀ o. Àwọn èèyàn mo ti wà lábẹ́ àdúrà kan rí tí ìdájọ́ náà ti sọ the same thing. Yes. Ṣé rí àwọn tó wà ń bẹ̀ yìí tó bá fẹ́ kàn ṣayé ni tó bá fẹ́ kàn mọ́ bọ́tọ́ kan sọ pé Sátánì ó ti gbá igi dí gbogbo ìrònú wọn. Ìbẹ̀rù kó wọn ò fẹ́ kú yẹn wọ́n dẹ̀ ti fi kó wọn láyà jẹ. Àwọn France, àwọn Emmanuel Macron wọ́n ti fi kó Tinubu láyà jẹ. Meanwhile òun ló ń lọ lórí títì tó ń ṣubú yìí. Ta ló ń pinnu pé tó bá ṣe pé lè lòun ṣe tóun tẹ̀ fi àná ẹ̀dẹ̀ ṣe àná àwọn ẹ̀ṣẹ̀ mi náà. Yeah, pé máa ń sọ I really fear for that boy. He should be very, he need to pipe low and really, really seek God. No, as a young man, I don't think ṣe tí bàbá mi bá ṣe nǹkan nísìn èmi ò gbàládùra even though Ọlọ́run sọ pé òun máa ń bẹ ẹ̀sìn bàbá wo lára ọmọ èmi ò gbàládùra pé kí n wá tí bá pé ìkà ni bàbá mi ò ṣe get pé kí n wá jèrè ìkà ẹ̀ èmi máa ń gbàládùra ọ̀dẹ́sà pé kí n jẹ èrè iṣẹ́ ọwọ́ tèmi tó bá ti pé kò dáa Ọlẹ́dùmarè má fi bí ọmọ mi kó jọ
Amen. I always pray that. Even though most of the time when I know that I'm doing right, man, so because I know with the sincerity of purpose is what I'm doing. But in terms of kalon, èmi lè máa ń gbà ní gbàládùá náà pé ìka tó bá ṣẹ̀ ló yẹ kí ọkọ bá wí Ọlọ́run kó jọ kó fi ẹ̀jẹ̀ Kristi pa àṣìṣe kó má jẹ́ kó dórí àwọn ọmọ Ọlọ́run. And this is what I'm saying, that he should be very careful. Honestly, sincerely from the bottom of my heart, I wish him well. And he needs to stay clear. It's not his business. Let it go. Come on, Jackie. Kaburuko says, "Hello." Thomas of Union. Minister Jubel. Ella ti wọlé o. Ella ọmọ alálùbáríkà. Ella Ọlájúmọ̀kẹ́. We love you. Wàá rò pẹ̀lú lórúkọ Jésù. What is that? Àṣẹ Èdùmàrè. Àṣàṣẹ́là. Àmín. Àlókìkí káàkiri àgbáyé. Àṣẹ. Agbára Ọlọ́run. Àṣẹ Èdùmàrè. So. Àti kí Ọlọ́run ṣàánú wa. Nítorí pé níbi tí àgbáyé ti dé yìí, ojú ti là kọjá ká tó wá sọ wípé a tó wá máa ṣe ìjọba ẹlẹ́yàmẹ̀yà. Kò sí orílẹ̀-èdè tí a ti ń ṣe ìjọba ẹlẹ́yàmẹ̀yà náà. A jẹ́ pé ó ti dájú pé irú orílẹ̀-èdè náà kò kí ń ṣe ẹyọ kan. Kò sí orílẹ̀-èdè náà ní gbogbo àgbáyé tí wọ́n ti ń ṣe ìjọba ẹlẹ́yàmẹ̀yà. Kẹ́yà ẹlẹ́yà ọmọ jà sí pé àwa la gbọ́dọ̀ ṣe adarí. Ẹ̀yà ẹlẹ́yà náà máa jà sí pé àwa la gbọ́dọ̀ ṣàdarí. Wọ́n ń tàn jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ládarí yìí, àpárá yín lẹ̀ ń jà sí náà. Bọ́dẹ̀ tí máa bá ṣẹlẹ̀ lọ náà nìyẹn, tó ní kálukú ọba lọ lọ́tọ̀ọ̀tọ̀. So ọ̀jẹ̀ bó ṣe jẹ́ màmá mi, bàbá mi. Ẹ ṣé gan sà. Báwo ni nínú orílẹ̀-èdè kan, ẹ̀yà yóò jáde yóò sọ pé òun ló fẹ́ jẹ adarí. Eléyìí náà jáde ẹ̀yà yìí náà jáde yóò sọ pé òun ló fẹ́ jẹ adarí. Kí wọ́n láǹfààní wípé àwa papọ̀ tẹ́ jẹ́ kó ní kálukú ọlọ́lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ẹ̀yà àjẹ́ tí wọ́n ń jẹ́bọ̀ láti almost 48 years àbí 47 years ago. Ẹ̀yà kan tọ́kàn wà jáde lásán tọ́kàn jẹ, wọ́n sì tó ń dà láàmú. Kò tó tẹ́ wọn lọ́rùn. Wọ́n sáfẹ́ kọ́ jẹ́ kó wọ àwọn lágbára yẹn ó sáà máa wà lọ títí. But ẹ̀yà tó jáde tí yóò tẹ́ wọn lọ́rùn yẹn, ṣé ó ṣe dáadáa ju àwọn tó wà síwájú ẹ̀ ni? Kò ṣe dáadáa náà. Kí wá ní ìyàtọ̀? Wọ́n bàjẹ́ mọ́ lọ́nìí. Ẹ̀sẹ̀yà tó yẹ nínú Nàìjíríà sọ pé kò yẹ kẹ́yà kan máa jẹ, kí ni ìyàtọ̀ wọn? Àti bàbá ti Tinubu ìwọ́sì jù. Tinubu ta pé Yorùbá yìí olówó sì ju gbogbo president tó ti rẹ̀ jẹ ní Nàìjíríà. Àgbogbo náà la mọ̀. Àsìkò Tinubu lọ ìwọ́sì jù náà. Ṣé jíjí yẹn gbé lásán ni àbí pípa yẹn lásán ni? Àsìkò tí bàbá Tinubu ní ẹ jiyàn ní ẹ já àwọn èèyàn gbé jù ní ẹ pa yẹn jù. Ẹ wo ọ̀nà àbáyọ wa lèmi rí bẹ́mi ṣe rí sí mo ti ṣàlàyé ọ̀nà àbáyọ wa. Àmì sọ pé wọ́n ní Igbo ìwọ́n ní Gàmbàrí lọ́wọ́ tó kọ́kọ́ wà yìí kàtẹ́ kọ́kọ́ gbára wa ná kó lọ́wọ́ àwọn pípì yìí. Tábà tí wàá gbára tọ́ta lé àwọn foreigners kò tí ó aṣẹ̀rà lọ́kàn rà ní olúkálùkù àwa define ilé bàbá ẹ̀ get. Ìgbà yẹn lẹ́ sọ pé okay, this is Yoruba nation, this is Biafra, this is Arewa land. But we even then
At that point, we're still going to have a unified army to protect ourselves against these foreigners. Otherwise, we are joking. ṣe báwọn ará bíbá yìí náà ni à ń lò àwọn Fúlàní yẹn náà ni à ń lò ni àwọn náà ni à ń kó weapon sí lọ́wọ́ náà. ló fi jẹ́ pé tá a bá gbára wálẹ̀ wọn lè kó weapon wọlé mọ́ because a máa secure border ara wọn lè dé ẹni pé kò easy fún wọn láti kó weapons fáwọn terrorists Burkina Faso àti Mali mọ́. They're fighting them from the borders. Wọ́n try to infiltrate wọn nísìn and they're fighting them from the borders. Yeah, so if we come together, and especially if we join the Sahel, it's a bigger territory now. It will be overwhelming. They cannot easily sponsor anyone in. Ṣé wọn ní rọ́dà lẹ̀ wọ́n máa rí? Wọ́n ará wọn tó wà abroad tó wọ́n send pé tó máa jẹ́ ọmọ Nàìjíríà tó máa tẹ́ padà wà nínú Nàìjíríà bẹ́ẹ̀. Tí náà máa kó weapon tá fẹ́ bẹ̀rẹ̀ aggression. You will see. But with high intelligence, when we have sophisticated intelligence networks, and we are in collaboration with all these other people, and thank God. For example, Russia looked at France in Russia intercept intelligence communications but she fell disrupt Madagascar. Russia to actually wants to die. We will have friends in other places, and plus the Sahelian governments have also launched their own separate satellites, and they're working. They are now currently working on an independent internet. Western world don't control it. Until we have those securities in place, we're joking. That is sir. Ṣé ẹ mọ̀ pé àwọn ará òkè ọya yìí àwọn olórí wọn lókè ọya ṣé ẹ mọ̀ wípé àwọn èèyàn wọn láti bí àwọn ilẹ̀ Árábù yẹn ṣé ẹ mọ̀ pé wọ́n ń bá wọn ní flight kó ìbọn wọlé wọn òkè ọya bẹ̀ yẹn. Báwo ni àwọn náà wà lára wọn tó ń mú wa sí. Bàbá àwọn náà wà lára wọn tí wọ́n ń kọ̀ sí wàhálà. Ìdí mo fẹ́ ṣàlàyé gan fún yín nìyẹn. Àwọn àràbà yẹn náà wà lára wọn tó wọ́n ti kó Áfíríkà náà rí dáadáa náà. Look at what is happening in the UAE. Everything wọn ní góòlù nínú ó sì jẹ́ pé ẹ lọ sí Dubai. They stole all this from Africa. African wealth built Dubai, especially from Somalia. Tẹ́ bá dé Dubai, ẹ mìírí. Tẹ́ bá dé ọjà bí tọ́jú níta gold, ẹ mìírí. Bóru ṣe Ọlọ́run bẹ́ ọ. But they're sponsoring these things, including Saudi Arabia sponsoring terror in Africa. Ni mo ṣe wá ń béèrè question kan. Ó wá mú lọ sí the other topic tí mo fẹ́ sọ lẹ́yìn tẹ́lẹ̀. Mo ti rò pé bóyá kò ní sáyè ni, but màá sọ something. Ó sì jẹ́ pé ṣe rí tàbá sọ̀rọ̀ alọ́kàn bẹ́ẹ̀ yẹn. Káwọn olórí wa kan wá yan committee kan. Tó pé committee yẹn ló máa issue fatwa. Èmi ń ṣe Mùsùlùmí o. So gbogbo àwọn tá a bá jẹ́ Mùsùlùmí àmọ́ túmọ̀ fatwa. When they issue a threat and when you issue fatwa upon any foreign leader, àtòun àti gbogbo ìran ẹ̀, pé gbogbo ibi tó bá ti rí wọn kan dá ẹ̀mí wọn légbodò ni. Any foreign leader that tampers with any African leader, Shelly, if there's no repercussion, if they're not paying prices, these people will not know what they're doing. They just feel they can do whatever. Like Donald Trump, he feels he can just attack any country because Barack Obama did it, no consequence. George Bush did it, no consequence. Bill Clinton did, no consequence. Ronald Reagan did, no consequence. Nobody is holding them accountable. So they can just come and take out government anyhow and kill people anyhow. No, Africans need to have a committee of elders that will be that the government or the entire government of Africa will, when we understand,
have to have a committee that will monitor international situations, have access to intelligence information. Any leader, any foreign leader, tó bá ní ọwọ́ nínú pé wọ́n cause destabilization of any part of Africa, the killing of any African leader, the destruction of any African, the plunder of anything, they should issue fatwa on that part of the leader, including all of his children and relatives. And then say anyone that's able to avenge the African leaders' life on these family members, this is how much we're going to give them. Anyway, when they see there is consequence, they will be careful in the way they will not be drunkard or go to somewhere. When is kinito Yahweh omoduna kina man pena kinikon Yahweh komo moduna or something like that. Where they want to learn yeah, somebody no woman pena. Because how did you stand up one day you want to go and attack a country? You cook up stories with your media and say this and then try to sell to the community, to the whole world, and want everybody to buy it. And that brings me to this point again. Adolf Hitler. Adolf Hitler. Say it's about Lologodun. Ojo ko to ba. Emi bi enikan o, emi Ojo Moses Abiodun, emi Biodun. I'm starting to look into the history of Adolf Hitler. Some of the information to gather later, post it Facebook me. It turns out, if you look at Europe at the time, in 1933, Adolf Hitler was the only democratically elected leader. He inherited bad governance, and he shared a few things in common with Patrice Lumumba. He shared something in common with Thomas Sankara. He shared something in common with Muammar Gaddafi. What happened to those three people as well? All about the money. And it also has something to do with the richest families that control the world. Top of them all, the Rothschild family. And who are they? Jews. Now I'm starting to ask questions like, is the story? And if you look, Israel is always buying all this news media. They control the control of all major news media. They're always taking it over. Latest, for example, TikTok. They acquire TikTok. One make sure one low American Congress. That's why I'm ban TikTok in America. You don't know. They took over TikTok from China in America. You know, they're saying that China is trying to use it to gather American information. It's a lie. China was not using that to gather the information. It turns out now that they took over TikTok by an American billionaire under Donald Trump, TikTok now is being used to monitor every American, including who you vote for, how you vote, and then including your medical health, especially mental health. There's something wow. I am they think I'm lying. I'm not lying, no. People should go ahead and then who are the people that took it over? All linked again back to what? To Israel. So they control the news media. They always want to control the narrative. And they'll feed you lies so that they can do what they want to do. Maybe the story of Adolf Hitler is not actually what we think it is now, what we have been told it is. Somehow, I think the whole world should go back and revisit that man's story. Let us revisit the truth. It's a very stubborn thing. It has a way of always coming back to life. You cannot kill it. Look at how long ago. Why is this coming up now?
And now we can see the similarity of things, of events today. I'm comfortable in what I'm saying. I'm very, very comfortable with what I'm saying. I have no regrets with what I'm saying. And I'm bold to say it to the world. I think it's time the entire world revisit the story of Adolf Hitler to get the truth. Ẹ ṣé. Ẹ ṣeun gan ni. Bàbá Àrólé Jagaban, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gan ni sà. A kí yín bàbá Àrólé. Ẹ ṣé bàbá Jagaban, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé. So, okay. Ṣé ẹ ti fẹ́ gúnlẹ̀ sà? Ṣé ẹ ti gúnlẹ̀? Bẹ́ẹ̀ni, mo ti gúnlẹ̀. Okay. Well, I hope our people understand. I mean, I hope people really follow what, my line of thought. Yeah. Okay, sir. Bàbá Kọ́hìndé Òsénì. Sorry, Bàbá. Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ péréte kan díẹ̀ sí. Ètèrè kan díẹ̀ sí. So, etí mo fẹ́ sọ nìkan ni wípé bí inú ìṣe ká sọ wípé gbogbo Áfíríkà wá unite papọ̀. Àwọn àjẹ́ndà tí àwọn ará bíbá yìí ní láti fẹ́ gba ilẹ̀ wa ńkọ́. Ìyẹn ò lè ṣẹlẹ̀ mọ́ because àwọn tó ń tì wọ́n wọ́n mọ nǹkan tó ṣe ń tì wọ́n bẹ́ẹ̀ yẹn, they're causing them to cause destabilization of our country so they can plunder. This is the whole agenda of the Sherry Britain. Kì í ṣe pé wọ́n láìkí Fúlàní tẹ́lẹ̀ anywhere. Wọ́n kàn rí pé àwọn lè control wọn easily ni. Wọ́n fẹ́ lò wọ́n láti succeed fún nǹkan tí wọ́n wá. So that they will cause confusion, there will be constant confusion and death while they're stealing from us. That's all they need them for, to cause distraction and cause death and cause chaos and then make the government unstable. And then so that our people and the agenda itself, Nipe, we will not have time to think. We always have time to always looking for defense. Shakwe ain't talking about ballet. No, we'll be thinking of development. Mm-hmm. They want to keep us to be importers. We don't have to think about developing. That's it. That's the agenda. So we can remain impoverished and they will just continue to steal. And then we will go. So we always want to run away to their country and then they'll get cheap labor at the same time. We want to run to their country, they will get cheap labor. Àwọn lálọ́mọ kó gbé àwọn ẹgbẹ́ wọn, àwọn bàbá wọn, àwọn ìyá wọn, àwọn lálọ́mọ tọ́jú àwọn ọmọ wọn, lálọ́mọ bá wọn gbálẹ̀ ojú títí. Ó yẹ kí ọ̀nà lè wò láti defend bọ́dà wa ní ilẹ̀ Yorùbá náà, láti bí ilẹ̀ wa ti bẹ̀rẹ̀ sí òkè ọya. Wọ́n sọ pé Ọlọ́run kó jẹ́ ṣe pẹ̀lú òmìnira tuntun tí olóyè gbà yìí. Tó bá tán bá rò kàn. At least wọ́n ní máa pa àwọn èèyàn ní àwọn mẹ́rin náà. That's what I see there. Tí a bá tiẹ̀ tó rí yẹn ṣe tí ẹ fún aláàyè yẹn, irú pé à ń kóra wá bọ̀ yẹn kò ní sí yẹn bẹ̀ mọ́. Ó yẹ kí ìbéèrè ó lè wà. Ni mo ṣe sọ pé ẹjọ́ 1 second ẹjọ́ ẹ má bínú. Lèmi ṣe wá sọ pé tó bá ṣe bẹ́ẹ̀ tán wọ́n ní kó lè lọ ṣe Yorùbá ní irú ààbò yẹn, gbé irú ààbò yẹn pé kó fọgbọ́n ṣe. Because àwọn tó ń sponsor àwọn people yẹn kọ́ mọ́ yẹ pé ó máa tẹ̀ wọ́n lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ni sà, òdodo lẹ́sọ̀. Ó ti tán. Ó ní owó tó ti ṣèyàn ní àkọ́kọ́ tó ṣèyàn lẹ́ẹ̀kejì kò tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ síyàn lẹ́ẹ̀kẹta mọ́. Gbogbo iye yẹn ló ti máa yí àwọn náà. Àmì o. Gbogbo iye yẹn ló ti máa yí àwọn náà. Nítorí wípé nínú
àwọn tí jẹ́ pera wọn ní Yorùbá ní jẹ́ wà láàrin wa gẹ́jú wọn tí ì ṣe Yorùbá wọ́n á tún wà lára wọn tó ṣe wípé wọ́n tó máa ṣe ẹni tí ọmọ fẹ́ ni lójú ẹni tó di ata sẹ́nu tí ó sì tún máa fẹ́ ni lójú wọ́n sì tún wà lára wọn wọ́n tún máa wà lára wọn. so nítorí wípé pípọ̀ ọ̀rẹ́ tí ń wò wọ́n yẹn pípọ̀ wọ́n jẹ látòkè ọya o jẹ́ pera tó ṣe pé wọ́n ẹ ṣe Yorùbá ṣùgbọ́n ti gbọ́ Yorùbá wọ́n ti wà lára wa pípọ̀ wọn bí ẹ ti ń to lówó bí ẹ ti ń to lọ́rọ̀ jẹ́ ń lóko bí ẹ ti wò wọ́n yẹn látòkè ọya wa ni o iná yẹn ti ń spọ́ṣọ wọn o látòkè ọya wa ni wọ́n ti ń spọ́ṣọ wọn láàrin wa wọ́n fi wọ́n ṣe alábọ̀dé sí wa láàrin nílẹ̀ Yorùbá. ok tí ìjọba bá wá lọ sí apá òkè ọya yẹn ní ọ̀sẹ̀ yìí ṣé wọn wà ní stọọpù bàbá wa ju Sunday Igboho ṣé wọn ní stọọpù wọn. èmi ò lè comment lórí nǹkan tí mi bá mọ̀ ẹ má bínú mi mọ èmi kàn ṣá mo kàn ẹ mọ̀ gbogbo eléyìí tí mo sọ yìí mo wo kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. I look at what it could be used for. There's no particular, no concrete evidence anywhere. Òun ló tó bá kọjú sí yàn kó ta tó bá kọjú sí kó ta ọba kò nìkan kó kéde ẹnu ara ẹ̀ pa. Ẹ̀mí kò sọ pé in case they give him a security kind of assignment, he should tó bá mọ̀ fá dáadáa kó tó gbèsè kan kó mọ̀ dá. You get? Kó mọ̀ bẹ̀rẹ̀ sí nǹkan tí ó ṣe kó fi ọgbọ́n gidi ṣe because this is not only tó yà pé Fúlàní nìkan ni mo mọ̀ pé wọ́n tó mú bó ṣe máa ń sọ o you get? Adẹ̀rí nínú àwọn nǹkan tó ìgbésẹ̀ kan tó rí so tó yà pé Fúlàní ni ẹ mọ̀ but kì í ṣe Fúlàní nìkan lọ́rọ̀ eléyìí. The Fulani are just instruments in the hand of the people that are using them. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí gbogbo ìrìn àjò jẹ́rìn yẹn náà. Àwọn táwọn pè ní Yorùbá ti di tara wa tiwa náà wà bẹ́ẹ̀ náà. Irọ́ èmi ò tiẹ̀ Yorùbá lè máa ṣe àwọn tó wà lẹ́yìn àwọn Fúlàní. Britain, ọ̀gá pátápátá of all of them. France, CIA. I think he should tread carefully around those people. Yeah, bẹ́ẹ̀ni ó tọ́ lẹ́nu sá. But this is not only because wọ́n kàn pa ọ̀rọ̀ wọ́n pààyàn torí wọ́n fẹ́ gba Yorùbá ní ìkàkọ́. It's not about that. They're killing and they're doing that because of what they want, because of what these foreigners want. They want to keep Nigeria destabilized. They want to plunder our mineral-rich lands. They want to keep Nigeria importing without exporting. They want to keep us borrowing money constantly so that we can be perpetually in debt. They want to make sure our children cannot go to school, so they cannot think. That's it. If they allow us to think, they know they are nothing. That's why those trouble is necessary. Wọ́n wá sọ owó tó ṣe wípé wọ́n tẹ̀ jáde wọ́n wá sọ di ìtawà ẹ̀rẹ́ dúdú táwa lé kiri girigiri. Owó yẹn kò sì jẹ́ àwọn ìyá tiwọn lọ́dọ̀ títí wọn àwọn náà bó ṣe wù wọ́n nílùú wọn bọ̀dù wọ́n wá sọ di táwa wà lé kiri. Wọ́n fi owó kó wa lẹ́rú. Ẹ wò ọmọ sí o. Wọ́n fi owó kó wa lẹ́rú. Owó tó ṣe wípé èèyàn ní tẹ́ o owó téèyàn ń tẹ́ owó tó ṣe pé èèyàn ní tẹ́ o wọ́n sì fi kó àwa lẹ́rú wọ́n fi ń dà wá kiri síbà lásìkò lo. Owó tó yẹ pé igi náà fi ń ṣe igi tá a fi ń dáná náà fi ń ṣe owó. Wọ́n gba góòlù nílẹ̀ wọ́n gba góòlù. Àní kí ni ẹ̀ka sáà ń jà mí lẹ́nu ni wípé irú àwọn olórí wo la ní gan-an. Ó dáná ẹ jẹ́ ká
ẹni sùúrù ẹ jẹ́ nítorí kan kan láti ìjọ tí ẹjọ́ ẹjọ́ sí mo lè béèrè kọ́ṣà mo lè tó ọ̀gọ̀gọ̀ sí ọ̀dọ̀ àwọn èèyàn láti ìjọ tí ṣebí Nàìjíríà náà ní gold ṣẹmọ tí pẹ́tẹ́ ti ń wa gold ṣẹmọ gbogbo àtàwọn sì wà nílé Ifẹ̀ tí wọ́n tán nílé ìṣàmẹ́ tán wa gold àgbọ́ pé nílé Ifẹ̀ mẹ́rin náà pé wọ́n wa gold káàkiri and now it has also been discovered adẹ̀ tí wọ́n á gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé nílẹ̀ Haúsá àwọn náà ní the purest gold jù wọ́n ṣe discover àwọn láì kò tí pẹ́ heavy risk tẹ bá ní gbogbo àwọn ibi tó ti ń pa àwọn èèyàn tó ń lé wọn dànù yẹn ní táwọn bọ́kọ̀ táwọn lé wọn it is because it is rich in gold and so these French people have people in the forest in their desert mining but they kill the entire village and chase them away and then they're mining gold. This is the essence of these imperial powers. What I'm saying is this. Láti ọjọ́ tí wọ́n gold ní Nàìjíríà. Láti ọjọ́ tí wọ́n gold ní Nàìjíríà. So Nàìjíríà ní gold reserve ní Nàìjíríà, inside Nàìjíríà. Táwọn máa sọ̀rọ̀ Nàìjíríà, any government náà máa sọ̀rọ̀, wọ́n ní our foreign exchange, the clinic of our foreign exchange, it's always foreign. Everything that Nigeria is always going to be foreign. Look at the Sahel, people. Look at the Sahel. Look at Burkina Faso. Now they built their own vaults. They're building their own reserves and stocking it with gold. Ṣé gbogbo nǹkan America ń lọ sí Nigeria yẹn? Gbogbo nǹkan send the FBI lọ sí Benin. Trying to destabilize gbogbo the entire region. It's because they want to get into those places and steal those gold. Honestly, ìjọ tó bá ti ráyè wọ́n Ọlọ́run ní ráyè Ọlọ́run ní jẹ́ kó ráyè. All they want to do is go and stay. Look at what happened in Libya. Tẹ́ bá ní mò ń parọ́. Libya has trillions and trillions of gold bars stored. When they attack Libya, gbogbo àtàwọn èèyàn ń pa wọn ìran tán para wọn káàkiri yẹn. Ẹni bó náà lọ? Ibo làwọn Barack Obama lọ? Libya's gold is there. Wọ́n kó gbogbo ẹ̀ pátápátá. They won't tell you they've stolen. They won't tell you anything about that. You will not see their media report about it. They're thieves. Bible terms of only the thief only comes to steal, to kill, and to destroy. Exactly what they did in Libya. Exactly what they're coming to do in Nigeria. If we allow táwọn ẹni kí come and do in Nigeria, Ọlọ́run tèmi ò ní jà kò ní gbà wọ́n láàyè. Bọ́lọ́ ṣe máa lé wọn kó bí ìjìgá lọ́lọ́ máa yọ wọn kó bí ẹ máa wòran àwọn ìwé yìí ń bọ̀. Oníbẹ̀ fàtìrì lọ́wọ́ alágbára. Ẹ má sún ọ̀sẹ̀ pé ẹ̀yin tẹ́ wà níjọba lónìí, ẹ má sún àsùnwìyè. Ẹ jẹ́ múra lẹ̀. Àwọn jẹ́ sadarí lé wa lérí yẹn. Ọlọ́gbọ́. Bẹ́ẹ̀ jẹ́ ògùnjọ́ àrùn ni lọ. Gbogbo ohun tẹ́ lè jẹ́ kẹ́lù sọ pé ológun dé. Ogun yóò ní jẹ́ torí ewé yóò sùn kó. Egbò yín gan ò ní ṣe kò ní wà torí pé kò ní jẹ́ mọ́. Ó máa sùn. Tọ́lọ́ bá ṣe tán àti fún yẹn lómìnira ẹ máa wòran. Wọ́n wá fi pé Mùsùlùmí láwọn wọ́n fi ń ṣe bójúbójú fáwọn aráàlú. Wọ́n sì sóògùn ju sàpàná lọ. Wọ́n fi ẹsẹ̀ àjòjì wọ́n fi ń bọ àwọn aráàlú lójú. Ọ̀gá ọ̀ wọ́n fowó kó alẹ́rú. Ẹ̀rọ àwọn ọmọ kéékèèké bíbà yìí tẹ́ ẹ bá rí ìwú ẹ̀yìn fóònù wọn báyìí ẹ bá wọn owó pàpàpàpà tí wọ́n lẹ̀ lẹ́yìn fóònù tọmọ kékeré mi ọmọ ọdún 7 ọmọ ọdún 6. Ẹ mọ̀ pé ní bíbá yìí kò sí pé bọ́ yẹ́rù bíbá kankan àwọn ọmọ ọdún 6 ọmọ ọdún 7 8 wọ́n mọ rìn káàkiri bó ṣe wù wọ́n tẹ́ látàárọ̀ tí yóò fi mọ́ ni tọmọ kékeré mi bá síwọ́ lẹ́jì báyìí ẹ sì mọ ẹgbò bá ẹ sì mọ ya ọgbẹ́ wọn lọ gbà. Àgbàlagbà mi tí ń ṣiṣẹ́ bí ẹni máa kú gan-an kò lè rówó rẹ̀ jọ láàrin ọdún kan ní Nàìjíríà. Kí ni ẹ sì fẹ́ fowó yẹn ṣe? Wọ́n fẹ́ lọ fi ra bí
cream wọn fẹ́ wọ́n fẹ́ fi hàn sáyé lọ́jọ́ wọn fẹ́ lọ fi jẹ̀jẹ̀kújẹ ni. Rádaràda. Hello. Hello, sir. Hello. Ṣé wà à ń gbọ́ yín sà o. Hello. Kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù. Ọ̀dà bíi pé nẹ́tíwọ̀kì fún wọn. Yà. Ṣé ẹ ṣe fún wọn ló ní? Yà nẹ́tíwọ̀kì ibi tí wọ́n wà ní. Ẹ ní sùúrù ẹ jọ̀ọ́. Okay. Hello. Okay. Hello, sir. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Kàn dédé knock me out ni. Ṣé ń gbọ́ wa, sir? Mo ń gbọ́ yín mà. Okay. Ṣé yín gbọ́ mi? Oh, yes. Yes. Okay. Then, sir. Kìíní yẹn kàn knock me out ni o. Yeah, I don't know what happened. Àjẹsọmọ jẹ́jẹ́ o. Yeah, so adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tó ń bá wa dá sí ètò. We thank you very much. God bless you. Mo rò pé ilé ìtasọ lálẹ́ those are the only few things I really want to talk about. So I'll do another week. A gbọ́ kí ni nǹkan tí leadership wise ẹ máa sọ fún ọmọ Yorùbá, and then we'll take it from there. After that, based on that, I know I'm going to have questions or I'm going to have something to say. Ẹ ṣé. Ẹ ṣeun sir. Lórílẹ̀-èdè náà. Àwọn ẹ̀yà arúgbó ò gbégbèsè ayé gidi, àwọn ọmọ kéékèèké ò gbèsè ayé gidi. Ẹ sì Bàbá máa sọ̀rọ̀ pé Bàbá Kàyìndé Òsénì, ọ̀la ẹ tún lè darapọ̀ mọ́ mi ní ọ̀la lágbára lọ́wọ́ Ọlọ́run. Màá jáde ní ọ̀la. Torí àsìkò wa, torí tẹ bá wo bàbá wa, wọ́n ṣe ń wọlé àbí ẹnu iṣẹ́ gan-an wà. So wọ́n kàn fi àyè sílẹ̀ ni. So lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ tún lè darapọ̀ mọ́ wa ní ọ̀la kàdìjọ ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run sà ní ọ̀la. Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣé gan-an sir. Thank you so much. Ẹ ṣé adúpẹ́ o. Adúpẹ́ lọ́pọ̀lọpọ̀. All right sir, thanks. Ẹ ṣeun gan ni. Bàbá àrólé Aníkìnìún Jagaban of our time. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé bí bàbá wa yìí ṣe sọ, bàbá tí wọ́n wà ní ṣó bàbá kinní kan mi ò dẹ̀ tún rí mọ́. Ẹ jọ̀ọ́ ẹ bá wa pín ètò yìí, ẹ jọ̀ọ́ ẹ má kàn, ẹ jọ̀ọ́ ti Ọlọ́run. Nǹkan tẹ́ kàn lè ràn wá lọ́wọ́ láti bá wa ṣe ni pé ẹ bá wa pín ètò yìí. Ibo ló wà, mo máa pín ẹ̀. Please, yes. Please help us like the program and share it. Ẹ jọ̀ọ́ ẹ bá wa like ẹ, kẹ́ bá wa love, kẹ́ bá wa pín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ máa fi ọwọ́ náà ṣe nǹkan tó dára. Káwá tó máa lọ ànípẹ́ parí ètò mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run torí àsìkò wa a ò mọ àrí ọjọ́ mú ṣolókùn. Ẹ má gbàgbé tẹ́ bá fẹ́ ṣèpẹ̀rù láti orílẹ̀-èdè tẹ́ bá wà, bóyá Amẹ́ríkà ni, bóyá Canada ni, ẹ fẹ́ ṣèpẹ̀rù lọ sí orílẹ̀-èdè Nàìjíríà tàbí láti Nàìjíríà ẹ fẹ́ gba ẹrù, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá wa kàn sí bàbá àrólé Jagaban, èèyàn tí a ní bàbá àrólé Jagaban. Aago wọn ti Amẹ́ríkà ní +1 667 273 4549. Lẹ́ẹ̀kan sí +1 667 273 4549. Ẹ ṣé àdúpẹ́. Ẹ má gbàgbé ìyá wa arábìnrin ọmọ Dr. Ọlá, tẹ́ bá fẹ́ ewì kí wọ́n kì yín, ẹ bá kàn sí wọn. Ẹ ṣé àdúpẹ́. Nírí jù báyìí lọ ẹ̀yin aráalé, àdúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni ẹ̀yin bàbá wa. Àkọ́kọ́ àdúpẹ́ lọ́dọ̀ bàbá wa Kàyìndé Òsénì, wọ́n ṣe darapọ̀ mọ́ wa torí iṣẹ́ rí pé ọ̀rọ̀ pọ̀ gidi gan ni. Inú mi dẹ̀ dùn pé àyè wà. So amóore o, a really gbádùn wọn. Bàbá wa náà tí wọ́n pè wọlé ambassador, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, àjọṣe wa kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin aráalé, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa, adúpẹ́ o, torí tí kò bá sí ẹ̀yin kò sí àwa. Amóore lọ́pọ̀lọpọ̀. Tẹ́yin náà bá ń sin pé Ọlọ́run, ó máa dá yín lóhùn ní ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹgbẹ̀rún ọ̀nà ni. Ọ̀rọ̀ lásìgbọ́ yìí o, ọ̀rọ̀ tó mọ́gbọ́n dání ṣẹ̀mọ̀ oríṣiríṣi ọ̀nà. Ẹ gbọ́ bí bàbá wa àti bàbá wa Kàyìndé Òsénì Saliman pẹ̀lú bàbá ẹgbẹ́ bí wọ́n ṣe ń dìjọ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ táwọn èèyàn dẹ̀ ń sọ sí, àti bàbá wa ambassador tí wọ́n pè wọlé, oníkálukú ni wọ́n rí sọ. Adẹ̀gbá ládùúrà pé ọpọlọ yín kò ní dọ́bà láṣẹ Èdùmàrè. Bàbá ẹgbẹ́ ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, mo kúnlẹ̀kúnlẹ̀ o, ẹ ṣeun gidi gan ni sà.
ẹ kú dìde, ẹ kú kó lè dára, ẹ kú àdúrótì, bẹ ṣe ń dúró tì mí, èmi kọ́ lẹ̀ ń dúró tì o, Elédùmarè ọba adẹ́dàá ṣẹ̀dá ó máa bá mi dúró tì ilé àti ọ̀nà tìyín náà, ó máa bá mi ṣe gbogbo nǹkan tí ń ṣe tìyín náà ní àṣepé o, gbogbo ibi tí àwọn ọmọ tìyín bá ń dé, ojú rere àti àánú Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run sà, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, àdúpẹ́ o, àdélébáre, àkùnà àrìnàkórè, àkòyá ibi láṣẹ Èdùmàrè, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ sà. Ẹ bá kí àwọn aráalé ká tó máa lọ fún ti alẹ́ ìsà. Ẹ ṣé, a fi ògo fún Ọlọ́run fún ti alẹ́, a kí gbogbo ọkàn tó bá wa darapọ̀ mọ́ ètò yìí àti pàápàá jùlọ àwọn tó bá wa dá sí. Ìyá ajé mo kàn tó wá fẹ́, mo rò pé ó yẹ ká reach out, there's one other bàbá tó máa ń pè sórí ètò yìí, ṣé wọ́n wà, ṣé is he strong, do we check up on him and make sure he's alright, bóyá kí n pè é lẹ́yìn ètò. Ṣé bàbá wa tán máa ń. Wọ́n máa ń bá pè wọlé, wọ́n máa ń pè lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà kan, ó ti tó jẹ́ mẹ́ta tí mo ti gbúrò wọn, if he's alright, hopefully he's okay, but I think we should just maybe check up on him and see how he's doing. That's one. A kí gbogbo ẹ̀yin tí máa pè yín jẹ́ tá bá ṣe tán, tá bá parí ètò. A kí gbogbo yín, ṣùgbọ́n mo gbà ládùúrà pé àlàáfíà Ọlọ́run lè máa wà pẹ̀lú gbogbo wa. Àti bàbá tí mo sọ yìí náà, if I can get this phone, I would like to. Dádì Ṣọlá tí náà wà ń bẹ̀, Dádì Ṣọlá tí bí mo ṣe gbọ́ wọn sí around. Àwọn méjì ni iṣẹ́ mọ̀, bàbá kan wà wọ́n máa ń pè gan, táwọn èèyàn máa ń sọ pé bàbá Ìyálájé nìyàn. So Dádì Ṣọlá tí. Okay, mi mọ̀ kan travel, okay, all right. Àwọn méjì ni bẹ́ẹ̀ ni mo mọ bàbá kejì tẹ̀ ń sọ sàbẹ̀tẹ̀ àwọn méjì, yes. Mo gbé kárí chat náà, okay. Ẹ ṣé gbogbo ọkàn tó ń bá wa darapọ̀ sí orí ètò, ẹ̀yin tẹ́ bá wa pín, ẹ jọ̀ọ́ ẹ bá wa pín, ẹ bá wa share, lágbára Ọlọ́run Olódùmarè àgbọ̀ àdúrà ẹ̀yin náà ní dáṣáyé. Àmín. Thank you for your support, because tí ó bá sẹ́yìn kò ṣètò, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tẹ́ bá ní ìmọ̀ràn, ẹ bá ní òye tẹ́lẹ̀ fún wa, wọ́n ní ká fọwọ́ wẹ́ ọwọ́ lọ́wọ́ fi mọ́, lágbára Ọlọ́run àjẹjẹ ọwọ́ kan dẹ̀ ní kò gbẹ́rù lórí, bí àwọn bàbá ṣe máa ń pa lówe, ẹ má bínú. So we rely heavily on your support and on your guidance, your prayers in particular. And Dashayo, Eshegon, thank you so much. Dr. Olabanji, Akin, Koko Koara, Yoma Jindiara, Yoma Jeffun, you, Nibu Bitabawa, Lafia Lon, Araba Yinka, Eshegon so much. Yalaje Kushe, Eshegon Gonisa, Rain, Nishisha, Shukudan, Elni, Potayo, Lagba Edmari, David. Àṣeyẹ bá lálá kan ṣepọ̀. Ẹ ṣe tẹ́kì tó mọ́ títí tá ó pàdé, kí Ọlọ́run kó pẹ̀lú ẹ̀mí wa. Ẹ ṣe gan. Ella, ó dàárọ̀, Ella wà lábẹ́ ètò ní alẹ́. Ella, we love you. Love you so much. Yeah. That goes without even saying, but I recognize you and I recognize you. Thank you. Let me say hello to Grandma. Bye. Ó dàárọ̀ sà. Ó dàárọ̀ gbogbo lé o.